wọ́n ní ọ̀nà kan owó ọjà ló dífá fún télọ̀ tó náà tó tún gba ọjà lọ tó ń rè tàǹkàrà ń ta màtíríà aṣọ tí ń rán. Ẹ káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè lónìí o. Ẹni náà lè ní jẹ́ ní abẹ̀lọ́wọ́ ẹ̀wọ̀ ní ní 7 ọjọ́ keje nínú oṣù kẹta ọdún 2025. Ó dá nínú abala léèfé náà tá a mọ́ gbà wọlé ní ojú fèrèsé ojú wíńdò láti ń yọjú ohun tá a kọ́kọ́ rí náà rí o inú ọjà lájá sí. Wọ́n bá ní lala tó ròkè ó ti padà wálé wọ́n ní 40%. Wọ́n ní gbogbo nǹkan ọjà ti já wálẹ̀ owó orí ráìsì owó ẹ̀wà owó èrè owó àgbàdo wọ́n ní gbogbo ẹ̀ ti já wálẹ̀ owó ẹran mo ní àtẹ̀pà àti dáwà mo ní ṣé lóòótọ́ àti gààrí mo ní ṣé ìṣe GMO wọ́n ní rárá o wọ́n ní oúnjẹ gidi ni mo ló dá o ṣùgbọ́n kémi tó gbàgbọ́ ń ó kọ̀ǹfàmù ẹ̀ lẹ́nu àwọn tiwa tó wà Nàìjíríà torí ìyàwó sì kankan sì sọ fún wa pé last 2 weeks àwọn sì ra bag of rice ní 110. Ẹ jọ̀ọ́ ẹ bá wa confam a fẹ́ ní first hand confirmation gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà èló ní sunis ó ti wálẹ̀ lóòótọ́ torí táwẹ̀ bá ti dé báyìí náà nǹkan mọ́ wọn ó sì wá jẹ́ táìmù yìí bá a sì ṣe ń sọ̀rọ̀ báyìí pé wọ́n ní inflation 40% cut ó ti wálẹ̀ ṣé lala ti wálẹ̀ lóòótọ́ lala tó ròkè àti wípé dọ́là ó tún ti ń na náírà padà kí ló wá fà tó yẹ pé ní ìsìn tí dọ́là tún ti ń na náírà owó oúnjẹ ó wálẹ̀ nígbà tí náírà tó ń lágbára owó oúnjẹ ò wálẹ̀ ẹ gbọ́ irú mathematics wo rè ẹ jọ ẹ sábà wá ṣe confirmation lórí ẹ̀ á sì fún àwọn èèyàn wa gbọ́ á gbé àjẹkàn mọ̀ nítorí ńgbà tí láláròkè àjẹkàn mọ̀ nígbà tó bá wálẹ̀ náà àwa náà ó jẹ̀kàn mọ̀ wípé ẹ̀mọ́jẹ̀kàn gbà yín ráìsì ti wálẹ̀ o. Bóyá ààrẹ Tinubu ní wá ń ṣiṣẹ́ ní ló jẹ́ kó oúnjẹ wálẹ̀ tó ráwọn kan ní temporarily ni wọ́n ní temporary measure ni wọ́n láwẹ̀ tó dé àwẹ̀ méjèèjì pàdé ara wọn mo ní ẹ gbọ́ sí lóòótọ́ ni ẹ bá wa confirm ẹ̀. Ẹ jẹ́ kó mẹ́wọ̀n ẹ jẹ́ bòdì sọ́dọ̀ ọmọ Tinubu àti very dark man mọ̀ ń pe ariwo ọmọ Tinubu ní mọ̀ ń pa làwọn èèyàn bá ní ó sì dẹ́kun ariwo òbòsì kí ló fa ìwà àtọmọ Tinubu pọ̀ àṣẹ China ní very dark man wà kí ló wá dé tó ṣe ń pariwo ọmọ Tinubu àwọn kan ní ó dà ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu very dark man káwá ṣàtúntònú lé lórí. All right, so Remi Tinubu, I feel the need to say this to you. You need to be very useful to us. First of all, your father is old. And the people around him, their brains are dirty and there are cobwebs in their brain. To say this, trying to insult them, I know where I'm going to with this, right? You are the closest the youth have ever been to power. You are the closest, meaning there are a lot of things that you can help us with. Now, coming to China, I've opened my eyes to a lot of things, a lot of possibilities that we can emulate. You know, coming here, I feel like there's one train that can move everybody in Nigeria and come to this place and take them back, so that their eyes will be open. There are a lot of potentials in that Nigeria that they are not utilizing because the old men in power cannot see. But you, Remi Tinubu, you can see because you can easily come here and look at these things and be like, you know what, Daddy, Ejo, Eshebai, Eshekini. There are a lot of things. See this China, the workforce, the youths, every possibility, every opportunity day. Like there are no limits. Any idea you are trying to cough out. Wọ́n ní ojú tó bá farabalẹ̀ yóò rí mú kílẹ̀ yìí lérò lórí ọ̀rọ̀ very dark man. Àwọn èèyàn mọ̀ ti ń sọ̀rọ̀ wọ́n ní ó bẹ̀rẹ̀ lóòótọ́ ṣé ẹ rí bìgínì rẹ̀ yẹn òun ló capture èmi náà nígbà tí ó kọ́kọ́ sọ̀rọ̀ sí àwọn tó ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ ó lọ́pọlọ wọn ó ní cobweb ó ní jàǹkáríwọ̀ wà nínú ọpọlọ wọn ó ní wọn rí orí rò dáadáa. Ìgbà tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ti ọmọ ààrẹ ìtumọ̀ ẹ̀ náà ni pé ó fẹ́ fi sọ̀rọ̀ youth pé ó súnmọ́ pé bàbá rẹ̀ ní president pé òun náà sì súnmọ́ ìjọba ṣùgbọ́n kí lọ́mọ ààrẹ fẹ́ ṣe ibẹ̀ ni mo ti wá wò pé kó sí ń tọ́mọ ààrẹ fẹ́ ṣe bàbá rẹ̀ ní í ṣèjọba ṣùgbọ́n ó ní kí ó gbìyànjú kó mọ advice bàbá rẹ̀ ṣùgbọ́n ṣé kò tàbùkù tó bá ń advice bàbá rẹ̀ tí bàbá rẹ̀ sí mọye advice àti dádì rẹ̀ ní mọye àwọn agbẹnusọ àwọn alẹ́nulọ́rọ̀ tọ́jọ́ ń sọ àwọn sàbẹ̀ wọn ṣùgbọ́n lọ́rọ̀ kan táwọn ọmọ Nàìjíríà tó wá ń sọ sí very dark man rè pé ọ̀rọ̀ very dark man gbà fura mo ní kílẹ̀ tún rí ọ̀rọ̀ gidi ló ń sọ wọ́n ní ìwọ ìtí ẹ̀ rárò jinlẹ̀ ń tí ẹ̀ mo ní ẹ̀ sí àwò wọ́n ní bóyá ọgbọ́n àti mọ́ tún campaign mo ní wọ́n ní ṣé lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní kí lọ́mọ Tinubu fẹ́ ṣe bàbá rẹ̀ ń ṣèjọba ṣé yóò máa gba ìjọba mọ́ bàbá rẹ̀ lẹ́nu ni wọ́n lóun náà ṣe tiẹ̀ ní
wọ́n ní ó ń dọ́gbọ́n mo lé mi ò mọ tí ń dọ́gbọ́n ṣe ń tó sọ lèmi gbọ́ èmi ò rò ọ̀rọ̀ rẹ̀ sí nǹkan mi ẹ mọ́ jẹ́ kí n tún máa lo allegedly lórí ọ̀rọ̀ rẹ̀ torí ẹ̀ mo ṣe mú fídíò rẹ̀ wá kẹ́ ẹ lè gbọ́ nítorí ẹjọ́ ẹ bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ bá ń fi gbọ́ ẹ gbọ́ kí ló ń pe ọmọ Tinubu sí i lóòótọ́ ó lọ China ó rí nǹkan mèremère ṣé ọmọ Tinubu ò ti lọ ju China lọ ṣé bẹ́ẹ̀ darkman nídìí láti mọ pàkíyèsí rẹ̀ sí ó lè advice bàbá rẹ̀ lóòótọ́ ọ̀tọ̀ wọ́n lè mú ẹṣin lóòdò wọ́n lè tẹnu ẹṣin bọmi ọmọ bàbá ni lóòótọ́ ṣùgbọ́n bàbá lè mọ́ gba advice ẹ̀ torí kò sí ní position láti advice bàbẹ̀ fún tí ó sì fún Nàìjíríà ọmọ ló jẹ́ ọmọ sìkọ̀ náà yàn sípò relationship wọ́n lè advice ara wọn lóòótọ́ náà ń sí politics o ṣùgbọ́n ipò tó náà bá wà ní ó fi sàmúyẹ torí ẹ̀ mo ṣe wá wò pé ṣé ìṣe àdọ̀gbẹ́mọ̀ campaign gẹ́gẹ́ bí àwọn Nàìjíríà kan ṣe ń sọ káàkiri ẹ bá ń gbọ́ ẹ jẹ́ ń tún sílẹ̀ kẹ́ ẹ tún gbọ́. And let's transform the country. Like I said, if you see what China is doing here, you go. So don't let anybody deceive you now. Sheyi, we dey count on you. Peace and love. Ṣé iná ti gbọ́ bó ṣe parí ẹgbọ́ yìí mélòó lẹ́ǹ count on? Ó dáa kúkú mọ̀ bó bá ṣe kò sí nǹkan kan tó ṣe dọwọ́ bò mọ́. Gbogbo àná láti mọ̀ pé ṣe yóò gbé igbá ààbò. Kò ní ìdí pé èèyàn kan tún ń rọra yọ̀rọ̀ sọ bí ó bá campaign fún ṣe yìí kó jáde kó campaign ṣùgbọ́n èmi ò rí gẹ́gẹ́ bí campaign o èmi ń wò pé kí n gbẹ́nu mi sọ̀hún dá ẹjẹ́ lọ inú ìròyìn mi ẹjẹ́ rọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ ẹni ṣé bàbá ní ń ta bíọ́bíọ́ ìbàbá mọ̀ ní bàbá ń fihàn pé 88 àti oníkan mọ̀ tàbọ̀ bíọ́bíọ́ mu ni kí bàbá mọ̀ jókòó ara wọn jẹ́ owó eléyìí tán ń ṣe gàlígàlí bàbá sá ti jáde o wọ́n ní àwọn ò láìkí orúkọ tí bàbá àwọn àtìyá àwọn sọ àwọn mu ní 88 years lẹ́sẹ̀ wà ń regret orúkọ yìí kí ló kọ́ yín wọ́n ní Matthew orúkọ ọdún bíbélì kí ló tẹ̀ láìkẹ́ wọn lágbowó òde ní mọ̀ jẹ́ bẹ́ẹ̀ àtàwọn ẹlẹ́sẹ̀ mo wá wò báyìí agbowó òde àtẹni tó ń dẹ́ gbọ́ ṣe kí ni ìyàtọ̀ ṣé bàbá ò jẹ orúkọ wọn owó inú ilé ni bàbá ń gbà kí sówó òde àbí gbogbo owó fídì nìṣẹ́ wa ń kọ́ ṣé ráwọn bàbá yìí wọ́n máa fi ra wọn pa ẹ̀ ẹ̀jẹ̀ kó ń bẹ̀jà rí ẹ̀jẹ̀ àdọ́dọ̀ arábìnrin yìí ó máa ń sọ nǹkan kan tó gbé dọ́dọ̀ àáfàá lèmi náà wá ní ó dá ẹ mú ọ̀rọ̀ àáfàá kó ń bẹ̀ obìnrin wọ́n ń lọ ọ̀dọ̀ àáfàá wọ́n ń lọ ọ̀dọ̀ wòlíì ṣùgbọ́n kí ló dé tẹ́yìn tó jẹ́ pé ẹ̀yin obìnrin lẹ́mọ̀ tójú bọlé jù náà kí ló dé kí lẹ̀ ń wá kiri ẹ̀yin láàbà ní ṣọ́ọ̀ṣì ẹ̀yin láàbà ní mọ́sálásí ẹ̀yin náà ní ibi tá ti ń ṣe wòlímọ̀ nǹkan kan ẹ̀yin náà látún bá ní tìbílẹ̀ ẹ máa wá nǹkan kiri kì í ṣe pé ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ni mo ń sọ kẹ́ lọ́n ṣèṣìn ìsìnkọ́ o ẹ máa wá mírèkù jù ọ̀dọ̀ aláàfáà wọ́n bá yín tẹyàn rìn wọ́n fún yín lómi hàn túmú ẹ tún padà dọ̀dọ̀ òní ìbílẹ̀ ẹ tún gbàbẹ̀ dé ọ̀dọ̀ wòlíì ẹ̀yin náà lẹ̀ máa wá tí ò sọnù kiri tẹ́ ẹ fi máa ń rí nǹkan ẹ̀yin obìnrin ni mo fẹ̀sùn kàn yín ni o kẹ̀yà wá dáhùn. mo sọ pé èmi àtọkọ mi a ní misunderstanding ẹni kí n gba nǹkan kan lọ fún kó fi pa orí òkú báwo ni mo ṣe máa fún ó ní alájà mo ní náà tí ẹ bá lè fún wọn bẹ́ẹ̀ bá máa ń di o àwọn ọba nílò ẹ bá fún mi ìfipò orí nǹkan ọmọkùnrin mi ẹ wàá sùn mo fi sí yín lára bí mo bá lọ tí mo bá bọ̀ ẹ wo alájà nígbà tẹ bá fi máa lọ tẹ bá fi máa ṣẹlẹ̀ méjì bá a bá ṣẹlẹ̀ ní báyìí tó bá tún dirú ọ̀la ẹ wá tó bá dirú ọ̀túnla ẹ wá ẹ̀mẹ́ta láṣẹ bẹ́ẹ̀ tẹ ẹ bá tọkọ yín bá ti padà rí yín yọ ọmọ tẹ̀lé yín ni ìfẹ́ yọ wàá pọ̀ gbogbo àwọn obìnrin tíjọ́ lẹ́nu fa wọ́n kú ò lẹ́yìn rẹ̀ mo wá ní kó ní sùúrù náà kó jẹ́ kí n lọ rò mo wá fọ̀rọ̀ lọ́rẹ́ nìkan pé afá àti àdìjà mú mi lọ ó gba 47,000 lọ́wọ́ mi nígbà tí mo sọ̀rọ̀ bí bàbá yìí ṣe ń ṣe ó tún wá ní iṣẹ́ kan wà kí n lọ fọkọ mi kó bá mi fi porí òkú ẹjọ́ ṣé tí máa lọ mú iṣẹ́ yẹn fún ọkọ mi ṣé kò ní wò pé kankan ó tún wá lóun lè bá mi lò ìyẹn sọ fún mi pé ó fẹ́ gbọ́ ó fẹ́ jẹ́ bẹ́ẹ̀ nígbà tí wọn náà pọ̀ ọyàn lọ́dọ̀ àfáà báyìí tí ó rí gbogbo ẹ̀ tó gàgàgà àfáà fẹ́ la ẹni wọ́n ní mo sọ 47,000 kí ló àfáà fẹ́ la mi fún ọlọ́jùmọ̀kẹ́ let me tell you gbogbo àwọn pípù yẹn gbogbo àwọn àfáà àti pásítọ̀ àwọn ọlọ́jẹ́ kí Nàìjíríà ni mo ṣe rí àwọn náà dàrú àwọn tó lọ́wọ́ gbàdúrà àwọn gan wọn kí wákàtí márùn àwọn tó lọ́wọ́ gbàdúrà àwọn gan wọn kù sí ṣọ́ọ̀ṣì. So if you want something good for yourself don't go and be going to àfáà àti pastor na láì o àwọn oníṣẹ̀ṣẹ̀ bíi gan bẹ́tà àwọn àfáà àti pastor. òótọ́ ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ ni pé tí ò bá sí receiver kò lè sí giver bẹ́ẹ̀ ni tí ò bá sẹ́ni tó fẹ́ gba gọ̀jẹ̀ kò ní sẹ́ni tí ó fún yàn gọ̀jẹ̀ tí ó fọ̀bọ́ lọ yàn nígbà tí ò bá sẹ́ni tí ó gbà lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n ẹ̀yin obìnrin náà torí ẹ̀ ń bú àwọn àfáà ní ìsìn ẹ̀ ń bú àwọn wòlíì àgbọ́ ẹ̀ ń bú àwọn oníṣẹ̀ṣe ṣùgbọ́n ẹ̀yin náà tẹ́ ń lọ ọbẹ̀
kí lẹ̀ ń wá kiri kí ẹ gbọ́ kí lobìnrin máa wá kiri náà kọ́kọ́ rẹ̀ lè nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa ọkùnrin ò sì ní ọkùnrin ká ní gbogbo ilé ayé yìí ká lọ́kùnrin ní gbogbo wa ni ilé ayé yìí ìbá dùn ẹni rárá láìsí obìnrin kò lè dùn ó dáa. ó dá àwọn ẹjẹ́ dé oko yìí ó ńlẹ̀ yóò bá lélẹ̀ yìí ó mọ̀ ẹjẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ lórí ti Ìgbò wọn ò kan lè lóní mo rí oko Ìgbò kan tí àwọn ọmọ Ìgbò tán kó ìbọn ti màálù wọ́n pa ségè sí màálù lára mo wá wò pé ilẹ̀ Yorùbá àwọn Fúlàní ni wọ́n pa àgbẹ̀ ṣùgbọ́n mo wá rí eléyìí náà mo wá ní eléyìí náà ó fẹ́ súnmọ́ tàwọn Ìgbò inú mi dùn wọ́n mọ̀ kó ìbọn ti àwọn kìíní ní ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ wọ́n kó ìbọn ti àwọn màálù ni o náà kan bá tún jáde wọ́n ní kí ló dé tán lé àwọn màálù mo ní abẹ́ ń ṣe èrè mọ̀ pé àwọn terrorists làwọn ará bíi ni ẹ̀ ń fojú onímàálù wò wọ́n ẹ̀jẹ̀ bá ń sí òkè ẹ̀jẹ̀ agbọ́rọ̀ ẹnu wọn wọ́n lé wọn dànù. Go back first. Go back first. That's it. eléyìí dá ó dùn mọ́ mi bẹ́ẹ̀ náà làwọn Yorùbá kan ni kò tí ì dùn tó wọ́n ní kan pa wọ́n mo ní kódà as you say ẹjẹ́ àdọ́dọ̀ àpábíò náà ti sọ̀rọ̀ ó ní ilé ẹjọ́ ó dùn mọ́ òun ó ní kí ilé ẹjọ́ dáa ẹjẹ́ àgbọ̀n tó sọ nípa Natasha ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Natasha ọba bá ti gbọ́ àpábíò tán bí à ń lọ́nú àkójọpọ̀ òròyìn lẹ́yìn àpábíò èèyàn kan náà tún sọ̀rọ̀ ó ní kán máa ṣe tẹ́ẹ̀sì ọpọlọ fún gbogbo àwọn obìnrin mo ní àwọn obìnrin náà lẹ́wọ́ ńlẹ̀ báyìí tán bá fẹ́ ṣe politics mo ní ẹ̀yin obìnrin ẹ wá gbọ́ o wọ́n fojú rẹ̀ hàn yín àpábíò kọ́ ló sọ bẹ́ẹ̀ o lẹ́yìn àpábíò ẹjẹ́ àkọ́kọ́ gbọ́n tápábíò sọ nípa Natasha. What we are talking about happened only after the change of seats in the Senate. That is when and all sorts of allegations came up. Only after the change of seat in the Senate and change of the committee, which my senators know happen from time to time. And said to have happened on the 8th of December, a day to my birthday, which was celebrated in the stadium in 2023. So from 8th of December 2023, I never heard, my wife never heard, no Nigerian never heard, even the husband never heard any issue of sexual until our committee was changed, and then our seat was changed, and she went on. Have you ever wondered the trauma caused by that same woman on the other people she had accused in the past? None has been proven so far. You've not wondered. Do you even wonder the trauma caused to the 10th Senate and the image of the Senate with all these useless allegations? I've refrained myself from making a statement. Look at these beautiful women. They've come across me so many times. Have I harassed any of you? Or is the person thinking that you're not beautiful? So I don't want to dwell on that. But let me just say that time will tell. If we are in court, the court will decide. And let me add that the women folk and indeed public officers may have in future to be subjected to a mental stability test in order that you qualify to be a governor, a councillor, or a senator. Otherwise, you are going to get this anti-market, especially at a time when we are asking for gender inclusion and gender equality. We are at this point facing this situation in which a gender issue is being trivialized and demonized and over-dramatized on the floor of the highest legislative house in this country, the largest black nation on earth, and the largest black democracy in the world. I think this is a fitting closure to this drama that was started from nowhere to this level of absurdity. And I want to commend the Senate for doing this and taking this action so swiftly and not allowing it to soar into another level of triviality and diversion. At a time our country is on trial over several economic and social upheavals and security issues, we are talking about sitting arrangements, about those who are brought into the Nigerian Senate and into legislative positions and decision making that will alleviate the sufferings of the people of Nigeria and those who voted people into power and now being dealt with and dished out trivialities about how to sit and where to sit. How does that change your opinion of anybody? How does that change your opinion and your value or your integrity? ó dáa kẹ́mi náà tó wá sọ̀rọ̀ lé lórí ẹjẹ́ ń sáré ká tó kúrò nílé ìgbìmọ̀ asòfin àgbà senate náà rèé wọ́n wọ́n ti wá ń pe àpérò lórí ìbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbogbo àwọn tó bá gbẹ́nu sí ọ̀rọ̀ Natasha gbogbo wọn ni wọ́n ń gbìmọ̀ lé lórí báyìí ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà mẹ́nulé
níbí bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń wọ ilé ìgbìmọ̀ asòfin ńlẹ̀ túrútúrú nú ekuru nínú ẹ̀rẹ̀ wọ́n ní àwọn ti ṣetán pé kí odidi bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó mọ́ ní kí nọ́mbà 3 Nàìjíríà yẹn sẹ́nitọ́ Akpabio kó mọ́ bọ̀ lórí rédíò tí ò já mọ́ nǹkan kan tó ń pè ní Human Rights Radio àti wípé ṣé kò mọ̀ wípé bí àwọn ṣe jẹ́ bí Akpabio ṣe jẹ́ nọ́mbà 3 ní Nàìjíríà pé lẹ́yìn ààrẹ Tinubu ó kan igbákejì wọn pé nọ́mbà 3 citizen náà ni Akpabio pé ṣé ó tọ́ sí lẹ́nu pé gbogbo àwọn náà ní nọ́mbà 3 nílé ìgbìmọ̀ asòfin mo ló dé abẹ́ ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn torí ó ta mọ́ Natasha ẹ mọ̀ pé Natasha lọ sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rédíò tó sì jẹ́ wípé bí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe wà ní Àbújá náà làwa náà ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tiwa nílẹ̀ Yorùbá Oríyọmí Hamzat kéèyàn wá gbẹ́jọ́ lọ bẹ̀ ara tí wọ́n sì ń lé Oríyọmí kiri sí náà nù pé sóò nìkan náà mọ̀jẹ́ ọ̀dá onímọ̀ rẹ̀yàn lẹ́wọ̀n Oríyọmí rẹ̀yàn lẹ́wọ̀n rí nígbà tí ì ṣe adájọ́ ṣé bí òótọ́ ní ń wá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà òótọ́ ní ń wá wọn ni ó wá ń sọ mọ́ọ̀nù odidi nọ́mbà 3 pé àwọn ò ní gbà ó fẹ́rẹ̀ rí àwọn lára àwọn sì ti ṣe tán láti fọ gbogbo ẹ̀rẹ̀ àwọn nù báyìí gbogbo ẹ̀rẹ̀ tẹ́yìn ọmọ Nàìjíríà tẹ́ fi ń rẹ àwọn ẹjẹ́ agbọ́ díẹ̀ lẹ́nu Ọ̀ṣun state constituency kan lọ́sùn ní bàbá ìtì wa ń tiẹ̀ àwọn àgbàlagbà gan ló pọ̀ jù ń bí ara tí very dark man fi bẹ̀rẹ̀ rẹ o ọ̀rọ̀ rẹ̀ make sense ṣe rí pé òótọ́ ọ̀rọ̀ ní practical eléyìí báyìí gbogbo àwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n ti kó àwọn ọmọ kéékèèké àwọn ọmọ wọn làmọ́ bá wọn ronú náà wà ń bẹ̀ lórí ìjókòó ẹ wo tẹ̀yìn rẹ̀ náà ẹ wo tapá ọ̀tún ẹ wo tapá òsì gbogbo wọn eléyìí ní agbára o ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí náà. My name is Senator Ade Fadamsi from Osun East. My own is just bold talk as an elderly person. It seems as if we don't know where we are and who we are. Today, you are number 3 in this country, which means all of us are that number 3. It's a serious upper layer of the whole nation, 109 out of 250 million people. So it carries what we call integrity. And for the past 2 weeks, the integrity has gone down just because of mere trivial matter of allocating seats and so on. We don't want to know what is undercurrent. God's so kind. Those people push you to assist. They have confessed. And I have prayed for him that may God forgive him and Jubril for pushing you to have mercy on who. God even said, I will have mercy on who I will have mercy on. Not everybody. And it has even taught you a lesson. You have to look at the whole issue critically before you even act. Today, everywhere, including Berekete Radio, calling number 3 to come and explain things. Just a radio that we licensed. It's an insult. My own now is how to bring this integrity back. náà lẹ́ ń gbọ́ oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ̀rọ̀ gbogbo àwọn olóṣùn kakọrí síbì kan náà ọkàn ní trivialize matter ni wọ́n ní ọ̀rọ̀ kékeré ni kò tó nǹkan tá wọ́n ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tá à ń lọ àdá abẹ́ pé wọ́n fi distract àwọn èèyàn ni mo ní wọ́n fi ọ̀rọ̀ harassment distract èèyàn náà lẹ́gbọ́ lẹ́nu Akpabio náà fún ara rẹ̀. ó ní ọ̀rọ̀ Biden òun ti ṣẹlẹ̀ láti August 2023 tó ń ti invite òun àtọkọ rẹ̀ ó ní àgbọ̀n nǹkan kan ó ní kò sọ nǹkan kan nígbà náà wọ́n fi kò fẹ̀sùn kàn òun. mo ní ṣe láti 2023 ẹ̀yin náà ẹ̀ pressurize mọ́ ó ní àìmọye àwọn èèyàn ló ti fẹ̀sùn kàn pé kí ló ti díẹ̀ yọ mu ní àìmọye àwọn èèyàn ló ti fẹ̀sùn kàn yín náà kì í sóò nìkan ní ó kọ́ fẹ̀sùn kàn yín ṣé bí mo mú ti arábìnrin ẹ wò sí ẹrí gbogbo wọn ní lọ́wọ́ wọn dí ẹrú ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tèmi ń bẹ Natasha ni pé kò jẹ́ ara ẹ̀ rí o ẹjá kó ń bẹ ẹjá dọ́dọ̀ arákùnrin tọ́lọ́pàá dá dúró ó mọ̀ bá ọlọ́pàá fà wọ́n wọṣọ tí ọ̀gá ọlọ́pàá sì ti sọ pé káwọn ọlọ́pàá mọ̀ wọṣọ kò sẹ́yìn tó wọṣọ wọn àtúntò rántí mọ́ ID card lọ́wọ́ ẹ̀yin náà mọ̀ sọ́ra ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè mọ̀ jẹ́ ọlọ́pàá gidi o wọ́n lè jẹ́ ajínigbé o. From ZID, from zone 2. Zone 2? Yes, from zone 2. Which location? Zone 2 from where? Ikeja? No, not Ikeja. Where? VIO, yeah. I said VI. Okay, VI, yeah. Okay, what's your name? Please, sir, can you bring your Twitter permit, sir? They don't do Twitter permit. I just told you. No, sir, they don't do request for Twitter permit. That's what you should ask. First of all, I'm not even sure you are police officer. Let me see your ID card, please. Can you present your ID card?
Okay, let's see your. Can we see your? Bros, can I see your ID card? No, I'll show you my ID card. Let me see it now. Now let you. I never see her. Where me I see her. Bring her come outside, bros. I can't give you. Why now? I want thief your police. I don't go thief her now. Bros, they kidnap up and down. I don't feel let you enter. Bring her come outside, bros. If you not bring her, they come outside. I'm not sure you're a police officer. Look at how you are dressed and you are stopping me. Why kidnapping full everywhere? Undercover. Okay, so why did you stop me? Please. Can I see the uniform person? No, it was Oga, please don't be rude. We are here because of you. We don't know what is happening. It's not the way you stop me. You stop me from middle of the road. I tell you, say stop person. Oga, wait. Why kidnapping the You see the way you stop me? You know how my heart fly. Oga, cool down. No, we are here because of you. Please, can I see your ID card first of all? Please, can I see your ID card? I don't have my own ID card here. Please. I'll show you Wait, other I've shown you. Eh? Please, Go. just cool down, please. Can I just do? Let me see your own particular. Let me see. my Oh yeah, own let me here. see that Oga on. Now they make me fear. Oga, no. So can I just see? Just show me. Might see the names. It's not okay. You don't see him. Your name. You don't see him. I can't see your name there. What do you want to do with his name? You don't see the name. Eh? Let me see your ID card. This is my ID card too. See, this is my ID card. Oh yeah, look at it. This is my ID card. This is my ID card. Why you too rude? That's not okay. Bros, see, now you are the feel like the reasonable person here. Eh? You cannot stop me. You are dressed on this thing, and you don't stop me like that. This is my ID card. I work with Nigeria FM. This is around B. They asked for treated permit. When was the last time they asked for treated permit? When they have stopped it since then? How media person they talk to? Don't be small picking. Don't do that. Don't be rude, please. We beg you. You are the one that is rude to me. Stop me in the middle of the road with a registered motor. It's okay. You are on uniform. When kidnapping they happen. Which kind of thing be that? Can you imagine adults? See their life. Èèyàn mi ìfúra lógun àgbà ṣe rí pé àti ọgbọ́n àti Ọlọ́run ọba ló kó arákùnrin yọ. Wọ́n wá kóra lẹ́yìn, wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀. Wọ́n kò sí nọ́mbà lára mọ́tò. Ẹ̀yin náà mọ̀ sọ̀rọ̀ o. Kò sí nǹkan kan tó jọ agbófinró lè láwọn eléyìí ó lè one chance náà ń ṣe kiri. Ọlọ́run ló ṣàkó arákùnrin yọ. Ẹ bá ti gbọ́ nú ìròyìn pé wọ́n jí ọmọ Nàìjíríà kìíní kan lọ nígbà tán gbọ́ pé oníwèé ìròyìn ni journalist ni wọ́n fẹsẹ̀ fẹ́ wọ́n kẹsẹ̀ lẹ́sẹ̀ wọ́n bayé jẹ́ kiri. Ẹ jẹ́ kó mẹ́yìn ará Èkìtì èwo lélẹ́yìí tẹ́ ẹ̀ tún gbé wá bá wa ìyá Èkìtì ẹ̀yin ọkùnrin wọ́n bá yín wí o wọ́n ní ẹ̀yin tíyàwó yín bá ń fìtínà nulẹ̀ wọ́n ní ẹ wá àwọn fẹ́ gba ẹjọ́ yín rò àwọn fẹ́ so onídùúró fún yín ẹ bá yín òkè ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn. Lábẹ́ Èkìtì ti ń kígbe pátápátá lọ́sàn-án yìí pé a ti ṣetán láti wá ran ọkùnrin lọ́wọ́. Ẹ má jẹ́ kán gé nǹkan ọmọkùnrin yín lọ lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ má jẹ́ kán gé ọwọ́ àbí kán gé ẹsẹ̀ yín lọ lọ́fẹ̀ẹ́ lófò. A ṣetán láti ràn yín lọ́wọ́. A ṣetán láti gbẹ́jọ́ yín rò lọ́fẹ̀ẹ́ lófò. Ǹjẹ́ ìwọ jẹ́ ọkùnrin abó ọmọkùnrin kankan nínú ilé tíyàwó rẹ̀ ń fi ṣe bí ọṣẹ ṣe ń ṣojú? Má dákẹ́ nítorí ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á bá dákẹ́. Àwùjọ agbẹjọ́rò lábẹ́ Èkìtì ti ṣetán láti bá ọkùnrin kọyà. Ó ti tó gẹ́ ìjà tí ọkùnrin jẹ́ ti tó gẹ́. Ǹjẹ́ ìwọ́jọ́ ọkùnrin tó ń faṣọ yabọ́ lára ní inú ilé? Kò sẹ́ni tó yẹ kí ìyá tọ́ sí. Ẹgbẹ́ agbẹjọ́rò lábẹ́ Èkìtì ti ṣetán. Ẹjọ́ bá ń gbé bàbá Èkìtì ṣe é mọ̀ sí àbí wa náà la ní ráìtì bóbìnrin ṣe ní ráìtì lọkùnrin ní ráìtì ó strange létí lóòótọ́ ṣùgbọ́n àwọn ọkùnrin kan wà tí àwọn obìnrin ń fìyà jẹ o tó ń fìtì náà nù ilé ẹni rọ́ ni ẹ bá ń gbọ́ domestic violence nù ilé ọkùnrin ló ń forí ko níbòmí ìjọbìnrin lọ. ó ga ọpẹ́ ní fọlọ ọpẹ́ náà la máa dùn ọpẹ́ mi no going back. no going back Yorùbá nìkan. ó ń tẹ̀síwájú. no going back ni. no going back ni. Yorùbá nìkan tí wọ́n ń tẹ̀síwájú. no going back lágbára Ọlọ́run. ẹ bá ń kí bàbá pòfẹ́sọ̀. Kí bàbá Banji Akíntóyè fún ti mọ̀mọ́ wa tó ṣaláìsí
Ọlọ́run fọ̀run kẹ́ wọn Ọlọ́run bá tó dẹ̀ láì tó lójú kẹ́mi bàbá ogun bàbá ogun wa délé ìlérí àṣẹ Ọlọ́run adẹ̀ dúpẹ́ lọ gbogbo Yorùbá káàkiri àgbáyé ẹ wá bá bàbá wa ṣayẹ tìyàwó wa Ọlọ́run jẹ́ kẹ́mi tí ní ogun ẹ̀yìn parẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri lókè òkun lẹ́kùn ìgbé ọlọ́ba dìbò ẹ̀dó ti bàbá Ọlọ́run adó ti ìdílé tọmọ Ọlọ́run adó ti àwọn ọ̀nà adó tàwọn ọmọ yìí ẹ̀ní parẹ́ ẹ̀rọ tó lọ jìnà sí òkun adúpẹ́ jẹ́ lókun jẹ́. Bá wa kí gbogbo àwọn ará Èkìtì tó host wa. Bẹ́ẹ̀ ni kí gbogbo àwọn ará Èkìtì pátápátá adúpẹ́ lọ́wọ́ yín àtọmọdé àtọba àti ìjòyè nílùú Èkìtì Ọlọ́run ní bàálù náà jẹ́ ẹni tí ó bá ti wá bàálù Èkìtì jẹ́ gbogbo ilẹ̀ ìbálàpapọ̀ ní bàjẹ́ láti Ọlọ́run ẹsẹ̀ òun ẹ̀kọ́ àdó tí Ọlọ́run tó láyé tọ́lọ́run yóò dúró tì yín ẹ̀ka pàjọ lẹ́yìn Èkìtì ẹ̀ máa ń dúró tán ni Ọlọ́run ní fi ilẹ̀ Ọlọ́run ní fi ilẹ̀ ẹ̀kọ́ àdó tiwa gbogbo ilẹ̀ pátápátá ò ní bàjẹ́ àwa la máa borí àdè máa borí ọ̀tá agbára Ọlọ́run kéde òní ni 5 oh sorry òní ni 6/3/2025 ọjọ́ kẹfà oṣù kẹta ọdún 2025 la wà báyìí. Ẹ máa ṣe orí máa yọ báyìí. Bẹ́ẹ̀ni ṣe lọ dáadáa. Ó lọ bọ̀ kọ̀ọ̀kọ̀ wọ́n sòjóró fún wa 1-1 tá gbá yẹn wọ́n ló máa advantage ni. Ọlọ́wọ́ advantage. Olórí ìlú ni wọ́n. Ẹ̀rí kòtò wa náà ni tó sórí bí síìtì kẹ̀kẹ́ wọ́n sáré búlàbúlà yẹn káàkiri ẹ̀kọ́ yọ dànù wọ́n dójú ti nípa àwọn ẹ̀mí pé àwọn ìpadà lẹ́yìn yẹn ojú òjì padà lẹ́yìn Man U nìyẹn Man U lè mí adẹ ti lẹ̀ pọ̀ for life united forever ni so but gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí tíìmù wa lọ́wọ́ yìí ó ti ṣẹlẹ̀ sáwọn kan náà rí ó ní ọdún 2009 máa ń wà ní 13-12 pé táwọn Arsenal tó ń tẹnu yamayama yẹn ó ní ọdún táwọn náà fi máa ń wà ní 13-12 àtàwọn Chelsea tí wọ́n bẹ̀yẹ̀ wọ́n wí ni àwọn boys mi tó ń jọ ọmọ Chelsea tó ń gbogbo ẹ̀yàn tẹ́ jẹ́ boys mi tẹ́ jọ ọmọ Chelsea tẹ́ ń pè nọ́mbà mi nọ́mbà ti ní Man U wọ́n àmọ́ pè mí bàbá ẹ̀kú ayò tí bàbá yín àdá bàbá yín Oruko ayò ẹ̀yọ́ mọ́ àlẹ́ bẹ̀rẹ̀ látòrí dúdú gbogbo yín pátápátá lọ́rẹ́ ìjókòó ara ẹ̀ jẹ́ first lọ́rẹ́ ìjókòó ara ẹ̀ jẹ́ wọ́n pè mí mọ́ lásìkò yìí níjọ́ tó bá ti ní Man U ní lọ́rẹ́ máa ń pè mí kò ní pè mí nígbà tó Man U bá ń gbá bọ́ọ̀lù òun àti olùsẹ́sí tó wà bẹ́ẹ̀ fà olùsẹ́sí ọ̀gbọ̀n pè mí máa níjọ́ tó bá ti ní Man U olùsẹ́sí máa ń pè mí níjọ́ tó bá ní Arsenal bẹ́ẹ̀ pé kò ní gbé fóònù níjọ́ tó bá ní Chelsea bẹ́ẹ̀ bá pè lọ́rẹ́ kò ní gbé fóònù ọjọ́ tí Man U bá ti wá ń gbá bọ́ọ̀lù tí wọ́n bá ti ní Man U báyìí yá máa ti ẹ̀ló bàbá ẹ̀kọ́ ayò lọ́rẹ́ ọ̀kàbùkù níjọ́ tó bá ti ní Man U bàbá kò ní sẹ́ kó fẹ́ pè mí fún bọ́ọ̀lù ẹ pẹ̀lẹ́ àwọn màdàmú ńkọ́ ẹ sì kó ayò máa ayò wo ni bàbá yín gbá. No going back. No going back. No going back. I say, love you all. Óyá Káyọ̀dé sáré wá wọkọ̀ òfurufú tó ń pariwo tó ń fò lókè rere tó ń pariwo tó sì ń fò lọ. Bàbá wa Ọlọ́fin níkà ibi tẹ́ ẹ gbé wa wẹ̀ yìí ẹ̀rọ sẹ́ndì orin sí mi nínú orin bíi mẹ́ta mo rí sáàfù ẹ̀ ní Káyọ̀dé sáré wá wọkọ̀ òfurufú tó ń pariwo tó ń fò lókè ẹ̀rọpílẹ̀nì tó mi lọ bá mi kíyà mi ẹ̀kọ́ méjì rẹ̀ ó yó mi kò yóò yẹn mọ́ nísìnyí yóò wọ́n ní báyìí lẹ́ẹ̀kan sí rí Nàìjíríà àti fùfú wọ́n tún fi kan ránṣẹ́ sí wọn ní ẹyẹ mélòó tòlóńgò ayé tòlóńgò ọ̀kan dúdú àrò tòlóńgò ọ̀kan rẹ̀ oṣù tòlóńgò sóṣòṣòṣù balẹ̀ wọn fẹ́ fò lórí ibi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi náà wá fi kan kún èmi náà rántí eléyìí wípé àbí ká mọ́ exhaust gbogbo ẹ̀tàn pèrò àlò lè lọ́la mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọlọ́fin níkà ẹ̀yin lẹ́gbẹ́ wa wọlé lónìí o yóò dáa fún wa yóò yẹ wá kò ní yẹ ẹ̀lẹ́ bó lójú ọjọ́ lọ́dọ̀ yín tó ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ sálàáfíà ni gbàǹkan bí ìròyìn míì lọ́tún lọ́jọ́ yọ ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnà ibà sanu olè náà ní ibà kọjú abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ wẹ́yìn bá ti fẹ́ parọ́ tó bá ti dọ̀rọ̀ pé owó wà nù nǹkan ní ọmọ pẹ́kọ̀rọ̀ àwa ìṣe bá ń bí orí òtítọ́ àtòdodo la gbé ìròyìn wa lé Ọlọ́run sì ràn wá lọ́wọ́ torí Ọlọ́run gan sọ ó ní òdodo ní gbórílẹ̀-èdè lékè tí òdodo bá wá gbé odidi orílẹ̀-èdè lékè àwa tá a jẹ́ bí orílẹ̀-èdè bí náà ká fi òdodo ká fi mọ́ ọ̀rọ̀ wa a lè ṣètò láì rí òdodo torí ẹ̀ lè pè mí ní ibà lẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ mo ti fi nkọrin ibà rìn gínìgínì mo ti kó ń tẹ́ ẹ̀mọ́ jẹ́dẹ̀ wọ́n mọ̀ rìn gínìgínì ẹ̀ ganu sí gbogbo bí n bá ṣe ń rìn gínìgínì ni o tẹ́mi náà lè rọ̀ lọ ganu sí
inú kọ́mẹ́sẹ̀ sàn yín kẹ́yìn náà lè rìn mí gànígàní padà àjọ rìnra wa ni tíkú mi àtikú yù ibà tíkú yín náà ni ibà Natasha wọ́n ti ní ṣe mo gbowó lọ́wọ́ Natasha ni mo ní kí ní fi ṣe èèyàn wọ́n ní mo gbowó lọ́wọ́ ẹ̀ torí pé àwọn ọkùnrin kan a decide wípé a fẹ́ kíyà ojú obìnrin a máa ń rí obìnrin bíi weaker vessel pé ẹni tá a lè dáàbò bò ni kì í ṣe àwọn oní weaker vessel sọnù tó ń sọ wípé kí ló ń sọ ọkùnrin sọ̀rọ̀ ìwọ náà ń sọ irọ́ a rí obìnrin bí ẹni tá a lè dáàbò bò tá a bá tiẹ̀ ní weaker vessel ni wọ́n bíbélì náà sọ ṣùgbọ́n a ń láti dáàbò bò wọ́n ó dàbí ìgbà tó ìwọ àti ìyàwó rẹ tẹ́ bá ń ṣe challenge ẹ mọ challenge pillow tá a mọ jù nù lé kẹ mọ ju pillow kí ẹ mọ kà á kí wọ́n wá mọ win ìyàwó rẹ kó mọ win ìyàwó rẹ ó ìsọkùnrin tó bá ti ń win ìjù ó ìsọkùnrin ọkùnrin tó bá ti jẹ́ ọkọ tó fẹ́ mọ win ìjù ní gbogbo ọ̀nà àríyànjiyàn dé ìwọ ló fẹ́ win ìwọ ló fẹ́ jàre nǹkan kan ṣẹlẹ̀ ó ṣe gbé síbi ìwọ ló sáfẹ́ mọ jàre tó mọ concede tó mọ fààyè wípé jẹ́ kí èmi náà ti ẹ̀ gbà pé èmi kọ́ ni mo win lélẹ́yìí kó jẹ́ kínú ìyàwó rẹ dùn ìgbàrùn lóòótọ́ mọ̀ pé bá ṣe ń tìrìtì obìnrin nù ṣe ti gbowó lọ́wọ́ kíní ni ẹ ṣe owó ẹni tẹ́ ń gbèsè Natasha lẹ́yìn wọ́n ní sáà ti gbowó lọ́wọ́ Natasha wọ́n bí wá ń béèrè ni wàá sì dáhùn ó dá o èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà sanjó abẹ́ǹkò èmi náà ní ibà sáná wọlé news flash of flash news ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹwà bá ń fọ́ bá ibà ọ̀pápá parada náà wà ń bẹ́ o ibà ọ̀pápá kò pété ayá parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà yẹ mọ́ jẹ́ kí atótónú pọ̀ ju àwọn ìròyìn tó ní sí pé ní ibi tá ń lọ òpọ̀ ṣùgbọ́n ibi tá yà pọ̀ wá sọ odidi ọ̀rọ̀ a mú òótọ́ lódidi ní àní mú ń dajì àní jẹ́ kí àwọn onírọ́ kan fi rọ́ wọn bù àmọ́lẹ̀ àní gbà kí irọ́ lọ fógún ọdún kó òótọ́ tó lè bá yóò ti bà nǹkan jẹ́ fógún ọdún yẹn ẹ jẹ́ kí òótọ́ náà tètè mọ́ gbéra ajá afọ́ òótọ́ gbéra káwọn èèyàn kọ́ bọ́ sí ń sọ òótọ́ bọ́ sí ń sí òdodo ìyún làwa fi ń kọ́ra wa de ọjọ́ òmìnira tá a gba Yorùbá nation kọ́lá aṣọ yìí sí ìwọ̀lógún tó yà àbíbò wà ní ní ṣe báyìí lójú mi ibà kọ́lá yìí náà ni ó dá gbogbo nǹkan làmọ́ fídíò ẹ̀kẹ́ ń bí ṣùgbọ́n serious nínú kọ́ńtẹ́ǹtì wa torí ọ̀wẹ́kẹ́ yẹn ni wípé ká fi gbáwọn èèyàn débẹ̀ kó mọ̀ bá wà bọ̀rìn káwọn èèyàn kínú wọn fi dùn torí gbogbo òròyìn tí sáà ń fò káàkiri lẹ́nujọ́ mẹ́ta yìí kì í ṣèròyìn tó dáa ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ ńkọ́ kejì báyìí o alákọ̀ọ́kọ́ ń bẹ ọ̀rọ̀ Natasha náà ní láàmú bọnu àwọn òròyìn tó ṣe kókó láàkọ́kọ́ mọ́ báyọ̀ ẹ bá wa pín kó kálé kó kákó ẹ mọ́ bá fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín ẹsẹ̀ evangelism káwọn èèyàn fi mọ̀ pé àwa ń bí òótọ́ ni wọ́n ti kọ́lé yín àwa ò fẹ́ èrò ṣùgbọ́n a fẹ́ èèyàn lásán ní ènìyàn lásán kò sásàmẹ́ntì o folk song bó bá ṣe ń wá ẹ mọ́ bá ń jù sínú comment section kí n mọ́ rí nǹkan lò wọ́n sì mọ́ fún yín credit pẹ́yìn lẹ̀ ràn wá létí ó dá o ibi táwọn ọ̀wọ̀ lọ ní ìsìn abala àkórí ìròyìn ní láti mọ́ tẹ̀lẹ̀ táwọn kọ́kọ́ dá mi wájú ká tó tẹ̀lẹ̀ tútù torí ò lè tẹ̀lẹ̀ tútù láì dá mi tútù wájú as you lay your best so you shall sleep on it ibi tá ti mọ́ júwe àdírẹ́sì ibi tá ń lọ rèé kórìtà ibi tá dì gangan ibi tá yà júwe mọ́lẹ̀ ìwà àwa júwe ká lè mọ̀nà ká mọ̀ bá sọnù ọlọ́run ti fún wa máàpù tá a fún wọn gbéra wa débẹ̀ torí ẹ̀ náà ṣe fi mí joyè ìbá gbé wọn débẹ̀ mo fẹ́ dúró nínú òye tẹ́ fi mí jẹ mo fẹ́ gbóró mọ̀dìyẹ òye mi torí wọn alẹ́fẹ́ èèyàn tó yẹ àwòdì kọ́ mọ́ lè gbẹ̀dì ẹ̀yẹ àwòdì mọ́ gbé ẹ̀dìyẹ ní ìtumọ̀ rẹ̀ náà ni pé position tán bá fi ẹ́ sí ní tán bá expect pé kó o ṣe responsibility rẹ̀ múra sí kó o ṣe ibi tán tọ́lọ̀ ń yan ìmísí rẹ̀ nínú ìrìn àjò òmìnira pé máa fi ìròyìn yìí máa fi jẹ́ káwọn èèyàn mọ bí ṣe ń lọ kọ́ a sì ṣe bó ṣe yá ṣe kó lè bàa rí bó ṣe yẹ orí alákọ̀ọ́kọ́ nú àwọn gbogbo eléyìí rí nú lérèfé abala lérèfé ojú window ojú fèrèsé láti yọjú ilé ìtàwọn ẹgbẹ́ náà wọlé nìsín ọ̀rọ̀ Natasha wọn ló ti fẹ́ dáwọ̀ òwúlẹ̀ o àwọn èèyàn sọ̀rọ̀ gan àwọn lọ́ọ̀yà tí wọ́n jáde wọ́n ti wá tẹnu àbùkù lu ilé ìgbìmọ̀ asòfin wọ́n lẹ́ẹ̀ta bá wọn àṣẹ nínú gbogbo bá ṣe ń sọ̀rọ̀ tí wọ́n ń tọrọ wọn jam tọ́ọ̀kì torí pé wọ́n fẹ́ talu Natasha àṣẹ wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ sí judiciary judiciary gan wọ́n bá nǹkan àṣẹ láwọn judiciary náà bá múra wọ́n bá mú lé kókó pé gbogbo wọn bá jáde tẹ́ bá rí àwọn lọ́ọ̀yà tó sọ̀rọ̀ báyìí tí ẹ̀ ta mọ́ mú wá fún yín ó sọ̀rọ̀ àwọn kan náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni àfàrí apákọ̀dápákọ̀ sí àwọn asòfin tọ́rọ̀ pàwọn lẹ́nu náà wọ́n jáde wọ́n ní content creator ní Natasha àwọn èèyàn wá ní
èèyàn fi ẹ̀sùn kàn yẹn wọ́n ní ó ṣe jẹ́ ìgbà tí ọ̀rọ̀ pé kò ṣe dáadáa nílé ìgbìmọ̀ asòfin ó jókòó síbi tí òye ó jókòó sí wọ́n ní ó ṣe jẹ́ táìmù yìí ló wá ń gbé ẹ̀sùn pé kì í sí ìsọ̀nì tí ó kọ̀ gbẹ́sùn wọ́n á ní ṣé ìdí nìyẹn tó yẹ kẹ́ ẹ ṣe fojú fò kí ló tẹ̀ ṣe fún ní opportunity bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà Natasha jáde pé òun sáànù lòun òun ó sì fi hàn yín ẹgbẹ́ NBA náà ẹgbẹ́ NBA náà gbogbo agbẹjọ́rò náà ti dá sọ̀rọ̀ ìbáyìí o wọ́n ti ń ranjú wọ́n lé ìgbìmọ̀ asòfin wọ́n pè wọ́n lórúkọ tán orúkọ wọn náà sì ní táàmù tán fi bojú wọn sí camouflage fún wa lọ́rọ̀ kan kátó fọ̀ tá a wo sáìdì ibi tí ìyáàfin ìyá wa Olúrẹ̀mí wa náà bá dá sọ̀rọ̀ yìí wọ́n dárúkọ o ṣùgbọ́n wọ́n mẹ́nu bà institution ṣùgbọ́n òye kan wá yé mi nínú gbogbo ọ̀rọ̀ yìí náà gbogbo bá ṣe lọ bá ṣe ń bọ̀ tán ní ṣé àti gbowó lọ́wọ́ Natasha ni ẹ ṣe ẹfẹ́ fi sọ̀rọ̀ sí á ní ẹ mọ̀ pa àmọ́ Natasha rí ṣùgbọ́n àwà lẹ́yìn obìnrin kì í sì ṣe torí Natasha torí àwọn yẹn náà sọ wípé kì í ṣe ọ̀rọ̀ àpàbíò wọ́n ní institution àwọn làwọn protect wọ́n ní kì í ṣe Natasha against Natasha wọ́n ní the whole Senate against Natasha ni àwa náà wá ń sọ wípé àwa ò gbé sí Natasha lẹ́yìn obìnrin torí ọmọ wa obìnrin torí ìyàwó ilé wa níbi tó ti ń ṣiṣẹ́ lọ́fíìsì tí ọ̀gá kan ó fẹ́ sọ wípé torí páwọn ti jọ torí ṣé rí ibi tí obìnrin bá ti ń lo time jù in the day 24 hours ló wà in the day ibi tó bá ti ń lo time jù ó possibility high ń bẹ pé kán ara ṣe ń bẹ obìnrin tó jẹ́ nurse tó jẹ́ pé hospital ló ti ń lo time jù colleague ẹ̀ tó jọ́kùnrin nurse tàbí tó jẹ́ doctor ó lè fẹ́ ṣe sí pàápàá jùlọ night shift tó bá jẹ́ tíṣà náà ni nínú 12 hours day 12 hours night nínú 12 hour day rẹ tó ń lo 10 hours ń bẹ nílé ní ọ́fíìsì rẹ pẹ̀lú àwọn tíṣà akẹgbẹ́ rẹ tó ń jọ́kùnrin ní staff room ti ẹ wà tó wá délé tó kàn dáná ìṣẹ́jú méjì ó ti rè ó tún ti sùn lọ ó ráàyè gbọ́tọ̀kọ lóru yóò rí èèyàn máa kọnu sí bẹ́ẹ̀ náà làwọn ọmọbìnrin wa tó ń lọ yunifásitì lẹ́tọ̀ pọ̀ nínú ìròyìn tòní o torí ẹ̀ à ní yà báyìí ìròyìn bíi mẹ́rin á fọ́ sí wẹ́wẹ́ mo ti kó kì í ṣe à ní fọ́ sí wẹ́wẹ́ bí Ramon ní ṣe fọ́mọ ọlọ́mọ sí wẹ́wẹ́ o ìyún kọ́ o apààyàn nìyún o apá nìkan náà bá lọ́wọ́ rẹ̀ apààyàn nìyún ṣùgbọ́n á fọ́ àwọn ìròyìn á fọ́ nípele à ń bọ̀ ń bẹ̀ ìyá wa Rẹ̀mí náà sọ̀rọ̀ nǹkan sọ tó fi tabalé tó tabá oko tó tabájú tó tabámú tó fi sọ wípé kí ló dé tí gbogbo yín àwa arúbìnrin kankan tó wà lẹ́yìn kínní ṣé kò yẹ kóbìnrin kán máa gbèjà ara wọn pàápàá jùlọ ṣé kò yẹ kí irú ìyá wa yẹn ti kọ́kọ́ reach out gẹ́gẹ́ bí abiyamọ wípé Natasha ó yá wá kí ló ṣẹlẹ̀ gangan for solidarity ìbá bí a mọ́ báwọn obìnrin mọ́ láyé ìgbà yẹn àwọn mọ̀mọ́ wa tó wà ń bí àwọn mọ̀mọ́ wa ìwọ́n mọ́ gbèsè ra wọn lẹ́yìn kódà torí ẹ̀ làwọn kan ṣe ń bú wa pé ó strange táwa náà ń gbèsè obìnrin lẹ́yìn mojú ajé kò ní sàn bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tó bá yẹ ká mú wá ń bẹ̀ justice tó bá yẹ á ṣe ṣàtótónu ẹ̀wọ̀n bínú ó lè gùn díẹ̀ bàbá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ eléyìí tá a ti ṣe tá a ti domi tútù wálẹ̀ eléyìí tá a domi tútù wájú gan-an sáà ti da gbogbo omi wájú báyìí á ṣàtẹ̀lẹ̀ tútù bàbá wa kò ń bẹ́ á wà dé Rivers State lórí ọ̀rọ̀ Fubara àwọn militant tí wọ́n ń ṣe fídíò lóríṣiríṣi wọ́n ti ń dún kùkù lájà wọ́n ti ń dún wọ́n láwọn ó da nǹkan rú àwọn ó ba nǹkan jẹ́ àwọn ó fi ọ̀rọ̀ yìí ṣe kàkà kíkú mọ́jẹ́ ṣèṣe àwọn ó fi sáwádàmù pé kò ní wúlò fún èèyàn kankan àti Nàìjíríà ó pàápàá jùlọ epo tẹ̀ ń wà wípé sẹ́ẹ̀ fẹ́ fìyà jẹ àwọn ni ọ̀dọ̀ àwọn lẹ ti ń rí income revenue tó pọ̀ jù tí gbogbo ìpínlẹ̀ yòókù ń pín mo ní let the sleeping dog lies wọ́n ti rè jí bàbá wa fẹ́ láfi kọrin when trouble sleep nyanga go wake up wetin e dey find palava orin tó yẹ Rivers State rè ẹni gbogbo ẹ̀mú mọ́ fi kọrin kó lè yí aná ni ìdè find nǹkan tán kò sáàyè palava ìdè find palava náà ń wá báyìí pẹ̀lú justice system tán náà rúlù pé kán mọ́ fún ọ lálòkéṣàn níbi tẹ́ ẹ ti ń rí owó tẹ́ ń pín Nàìjíríà epo tó ń ti tẹ́ ẹ dókòó tẹ́ ẹ tẹ̀bàtì tí gbogbo ayé mọ̀ ìmọ̀ Rivers State ni Bayelsa nǹkan ni pọ́tà wọrí ọmọ ìnáà sì rí ẹ mọ̀ wọn tẹ́lẹ̀ pé
wọn ìjógun omi militant nìyẹn ṣùgbọ́n amnesty Yar'Adua àti Jonathan tó wá láti bẹ̀ nígbà tí Jonathan jẹ́ vice Yar'Adua tó dolóògbé lọ́jọ́ sí àti ẹ̀ ń gbọ́ wọn náà wọ́n pa náà ni ẹ sáàgbọ́ bàbá yẹn tó sọ wọ́n ní Yar'Adua náà wọ́n gbẹ̀mí ẹ̀ ìyún nǹkan la wá sọ lónìí àṣírí ń tú àṣírí sì wà níbi ó wà lọ́rọ̀ kan àwọn yẹn ti ń gbé ìbọn jáde gbé owó ẹ̀ jáde group by group wọ́n ní ẹ̀ ní ìwò tán wọ́n nídìí láti fa wàhálà wá síta tán ti ń kìlọ̀ fún àwọn ọmọ Yorùbá ọmọ Ìgbò ọmọ Haúsá àtàyẹ tí ìbá sí ẹ̀yà wọn tó bá wà ní ìpínlẹ̀ àwọn wọ́n ní kán tètè máa lọ báyìí mo ní ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà ti dáhùn kí làwọn ọlọ́pàá sọ gbogbo ẹ̀ náà láàmú yín débẹ̀ lónìí bá a bá rí fọ́nrán tá a lè lò tá a lè fi gbáǹdì fi gbáǹdì bàbá pò ń bẹ á dé ọ̀dọ̀ arábìnrin kan tí ẹ̀ náà ní bàbá pò ń bẹ á dé ọ̀dọ̀ arábìnrin kan tí gbogbo ayé mọ̀ bí ẹni mowó òun náà ń ṣeré eléré orí ìtàgé ni Wàsílà Coded ó mọ̀ ti ké gbàjarè síta ó lóun ò lórí ọkọ mo ní níbi táwọn bọ́ìsì ya pàṣẹ ẹgbọ́ sí kò sọ̀kún ẹ̀yìn ọkùnrin sẹ́ẹ̀fẹ̀ mọ́rì ọmọ ló fáìn tó yìí ó ní òun ò lórí ọkọ òun sì ti kọjá 30 years òun ti lé lọ́gbọ̀n ọdún ó ní kò sọ́kọ kò sọ́mọ ó ní òun wá lóyún mo ní ṣé ẹ̀mí mọ́ ṣé mo ní sórí ẹ̀mí mọ́ nìwọ náà ní ni ó ní rárá ó lé èèyàn ló fóun lóyún òbí sẹ́mi mọ́ ó ní ṣùgbọ́n ó sá lọ kò fẹ́ gbóyún lọ́wọ́ òun bí wọn náà ló ń complain rẹ ṣe single mother kó rè mọ́ tọ́jú rẹ ó ní rárá bó lòun ṣe tọ́jú rẹ òun ò lè dá nìkan tọ́jú rẹ òun ó sẹ́ni òun ní ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ wọ́n fẹ́ ṣẹ́yún sáwọn èèyàn sì ń ṣẹ́yún ni ẹni ó dá gbé níbẹ̀ lónìí gbogbo tó sọ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ní ta bá kó ń bẹ́ẹ̀ á dé ibìkan tó ń pè ní Èrúwà o wọ́n ní ọba Adébáyọ̀ ilé ẹjọ́ gíga tó ga jùlọ ti kọ́kọ́ lé kúrò lórí ìtẹ́ wọ́n ti jáwèé fún pé kò yẹ lọ́ba ṣùgbọ́n Mákindé ẹnjìnìyàn Mákindé lọ́yọ̀ọ́ wọ́n wá ní rárá òun náà làwọn èèyàn padà làwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ àyà pé kí ló fà á lẹ́yìn ọdún 6 odidi ilé ẹjọ́ gíga kí ló táwọn èèyàn máa ń flé ọ̀dà ilé ẹjọ́ báyìí náà kó jẹ́ ilé ẹjọ́ májísírèètì gan kí ló dé táwọn èèyàn tán ìfẹ́ gbà àṣẹ mo ní ọ̀dà wọn ò mú yín débẹ̀ lónìí gbogbo ẹ̀ náà láàgbọ̀ á yànnà náà ìdí tí Mákindé ṣe gbé irú ìgbésẹ̀ tó yẹ pé lẹ́yìn ọdún 6 ló tún yan bàbá sípò padà á mú àfihàn lónìí kò ní dọ́là ó dá bàbá wá kó ń bẹ́ ìròyìn kan táà mọ́ fi gbá lẹ́sẹ̀ ní ìsìn ni wípé ìjọba Nàìjíríà ti kéde o wọ́n ní àwọn 17 àwọn èèyàn 17 tí ìjọba kéde pé wọ́n ń wá gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí wọ́n ní wọ́n sì fi orúkọ Simon Ekpa sí gbogbo orúkọ wọn láàmú wá fún yín lónìí ẹ ti mọ̀ wá bí ẹni mú owó ẹ ti mọ̀ pé Yorùbá ìsọ ní jàgídíjàgan lè rí kò sókọ Yorùbá kankan bẹ kò sókọ Yorùbá kankan bẹ gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí tán náà ń wá lè rúkọ Yorùbá ń bẹ gbogbo ẹ̀ àtàwọn lákúráwá nǹkan gbogbo ẹ̀ láàmú wá fún yín lónìí o gbogbo enterprises wọn èèyàn ní iléeṣẹ́ ni wọ́n kó wọn síbí báàmù àmú wá fún yín lónìí mọ́ bẹ̀rù kò yẹ ọmọ yóò agbésùnmọ̀mí irọ́ tó ti ń jẹ́ self determination yàtọ̀ torí ẹ̀ làwa ṣe máa ń sọ pé àwa ò faramógun àwa ò lórí ìkànnì ní o personally wọ́n ràn mí iṣẹ́ fún mi o Ọ̀gbẹ́ni Bobby tèmi ẹ pè ń lọ́lẹ̀ èmi ò bá àyàn jagun o n ò sì ní wá sórí afẹ́fẹ́ wa máa fẹnu jagun lẹ́yìn ó bá ti ẹ̀jà tó síríọ̀sì kò ń sórí afẹ́fẹ́ náà ti máa jà gbọ́ bàbá wa Professor Banji Akintoye lánàá nígbà kan débi plan wọ́n ní bí ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrùkáfò pé àwọn ò ní sọ plan kankan mọ́ that is it nǹkan àwọn àjáde sórí afẹ́fẹ́ àdàrú ni o àṣekìní kan ni wọn ò bá yín sí mẹ́ wọn ò bá yín lọ́wọ́ sí Ọ̀gbẹ́ni wọn èèyàn lè jàjò òmìnira kó mọ́ dogun kó mọ́ dọ̀tẹ̀ ṣé ó wá dá kéèyàn máa fẹ́nu pé ẹni tá a fẹ́ mọ̀ wípé àwọn ará bí wọ́n ń dẹ Yorùbá nìsàn ni wọ́n ń dẹ gbogbo àwọn tí wọ́n láwọn fẹ́ wá òmìnira wọn náà wà lọ place ọwọ́ wọn ó wà bọ́ sórí ayélujára ó yá o afẹ́ dàrú ni o mi ò bá yín dá nǹkan kan rú o àwọn èèyàn wá wà ní Nàìjíríà orúkọ tó yẹ rí kẹ́ pé wọ́n ti pè mí lọ́lẹ̀ n ò bá yín dá nǹkan kan rú ṣùgbọ́n àgbà òmìnira wa ọ̀nà tí ó wà gbà Ọlọ́run ló promise wa lómìnira ìjọba kan ò sì lè mú yàn pé
pé èèyàn wá òmìnira orin yẹn orin anthem tí àwọn gómìnà gan ń kọ orin òmìnira ni pé ká sowọ́pọ̀ ká wá òmìnira ẹ lọ tún anthem yẹn gbọ́ anthem yẹn ni mo máa ń túbọ̀ tí mo máa ń sọ mí jí padà pé bá a sì bọ́n ṣe láwọn àwọn kan ṣe láwọn ò ní dá sí tó ń jẹ wá lẹ́sẹ̀ tó yẹ pé politics wọ́n tún fi Yorùbá lè sàn án pawó náà ò ní àwọn olóṣèlú yìí wọ́n tún lo Yorùbá nation fi ń wọlé wọ́n fi ń dúnkù lájà mọ́ wọn Fúlàní ṣùgbọ́n nígbà tó di ọ̀rọ̀ orin mú ti ń wá kinní yẹn ti pẹ́ pé ìwọ lọ́njọ́ jẹ́ kí nǹkan kan so wá pọ̀ ẹ wo ìgbà tí sàríà tó fẹ́ gbé sàríà wọlé Yorùbá ẹ wo kinní yẹn bó ṣe so gbogbo wa pọ̀ belief system náà máa ń pè ó di ọjọ́ tá a bá kànràn mọ́ belief system wa orin yẹn inú orin yẹn lọ́lọ́ndẹ̀ ti fẹ́ fún wa ní belief system ọ̀nà tèmi mọ̀ rẹ̀ ọ̀nà kan ò wọ́jà lọ́rọ̀ òmìnira ọ̀nà tèmi wọn ò mọ̀ ní ogun o n ò sì ní bá ìjọba kankan jà dojú ogun kọ ìjọba kankan n ò sì nú àwọn tó fẹ́ dojú ogun kọjọba èmi Ọ̀gbẹ́ni Bobby o n ò sì ń bẹ̀ yóò bá wá ṣẹlẹ̀ kó tọwọ́ wọn ṣẹlẹ̀ síra wọn káwa lè rọ̀ náà lọ àwọn tọrọ ní oyè yóò yàn á morúkọ gbogbo wọn wá lónìí torí irú eléyìí ní ìsìn wọ́n tún fi ráàyè dojú kọ Biafra ni torí gbogbo àwọn tí mò ń lórúkọ wọn ń bí àwọn Biafra ni wọ́n ráàyè wọ́n ti proscribe wọn sáwọn náà wà lọ́mọ ṣe tí torí ẹ̀mọ́ yẹn sọ pé ẹni tán bẹ́ẹ̀ sun tó ń fepo para ẹ mọ̀ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ẹ mọ̀ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ yóò dogun yóò tó bá proscribe kìíní kò ní dá kò ní sún wọn o kì í sọ̀rọ̀ pé èèyàn bẹ̀rù èèyàn kankan o kò ní sún wọn ẹni ṣe mo ní kò ní dogun kò ní wọn mọ̀ ẹni ṣe mo ní kọ́mọ́dọ̀tẹ̀ ni wọn mọ̀ ṣùgbọ́n tẹ́mi represent peace ni mo represent ìtumọ̀ òmìnira náà sínú tó bá tiẹ̀ wá máa wá di torí ẹni tó aninilára ò ní fẹ́ kéèyàn kúrò lọ́wọ́ ọ̀hún mo ń bọ̀ ẹjọ́ ìgbà ńlá yìí kí n ṣe àtúntò ni aninilára náà ò ní fẹ́ kéèyàn kó núdè èèyàn tàgídí bolẹ̀ tí gbogbo ẹ̀ bolẹ̀ ní ṣùgbọ́n ò ní wá sọ lójú ò ní sọ pláànù rẹ̀ ta ń tẹ́mi wá against mi so ò ní wá máa sọ lójú kámẹ́rà pé ó dàrú ó dẹ̀ yá pọ̀ mẹ́ àníri jù báyìí lọ́nu gbogbo abala àkórí ìròyìn ní pápápá wọ́n wà wọ́n gbé wo abala tí ó mọ̀ kan abala sáná wọlé ó yẹ ẹsẹ̀ cheese ẹ ti bínú ẹ̀wọ̀n bínú ó yá ẹsẹ̀ cheese àròjọ́ mú solókun ẹsẹ̀ cheese mú sí o ẹlẹ́rìn ayọ̀ sí pákà mo ti fúláàsì ó mú fúláàsì wá kì í ṣe náà wẹ́dà ó iná wẹ́dà mọ́ àfẹ́ tí ojú òṣùmọ́ eléyìí náà fúláàsì ni ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news alákọ̀ọ́kọ́ mẹ́ta àkọ́kọ́ mú wá fún yín ní ti arábìnrin tí wọ́n ní wọ́n pa nínú BRT lọ́jọ́sí ẹ ti gbàgbé báwọn èèyàn ṣe mọ́ tètè Ọlọ́run ní jẹ́ káyé gbàgbé wa báyìí gbogbo èèyàn náà gbàgbé tó bá yá wọ́n ṣe mẹ́mórì àdìbẹ́ lọ ìrántí ọdún kan ọdún méjì ńgbò bá yẹ tí ń ṣèrántí èèyàn gan náà ó dẹni ìrántí ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ apẹ́ ìran kan lọ ìran kan ń bọ̀ ní ìtumọ̀ rẹ̀ nù wọ́n ṣe pé arábìnrin bámiṣe náà lórúkọ rẹ̀ Àyànwọlé tó wọ BRT tó jẹ́ pò nìkan ló kó nu BRT tán pa tán fẹ̀sùn kan BRT driver tó ní kì í sóhun lọ́jọ́ sí ó ń jà fitafita kán sáà lè tú okùn lọ́rùn òun ìyẹn arákùnrin lẹ́yìn tọmọ lọ́mọ kú òun ò mọ̀ sí àwọn kan náà jọ gbé wọn pọ̀ náà kọ́kọ́ sáré wọlé náà wọ bọ́ọ̀lẹ̀ wọ́n sì bá sùn ńbẹ̀ náà níṣẹ́jú rẹ̀ ẹ̀wọ̀n gbébọn sí ọ lórí wọ́n sì nígbà tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tán kí ló mú ọ sá lọ ṣépẹ̀rú ló sá lọ àbígbó ló sá lọ àbí Ṣàgámù kí ló mú ọ sá lọ tó lọ rìpọ́ọ̀tù kí ló mú ọ sá lọ ìyún lásán àti gbogbo mẹ́sẹ́gìsì tí arábìnrin tó nígbà tó ti kẹ́fí ewu tó sẹ́ndì sọ́rẹ́ rẹ̀ gbogbo ẹ̀nà play agbẹjọ́rò rẹ̀ ní kò admissible ní kóòtù mú ní àwọn iṣẹ́ rí àwọn agbẹjọ́rò ìgàn àwọn kan wà ẹwọ́rú Ramon ní ìsìn èèyàn kan náà ni ó ṣàgbẹjọ́rò rẹ̀ iṣẹ́ wo náà ń ṣe iṣẹ́ tí wọ́n nìyẹn iṣẹ́ kan kọ́ wọn nìyẹn wípé ọ̀nà tá a lè gbà wọ́n study case wọ́n á gbowó kéèsì wọn èèyàn kan mọ̀ ṣèṣọ́ òru báyìí lórí bí ó ṣe bọ́n ṣe túra mọ́ ńlẹ̀ ẹni kà ní ẹni kò yẹ kí wọ́n máa gba agbẹjọ́ no opportunity ni opportunity náà fẹ́ fún ẹni yẹn náà torí tí ò bá sí opportunity tó bá lọ irú àwọn situation kan máa wà tó máa parọ́ mọ́ yẹn lóòótọ́ torí ẹ̀ wọ́n wá fún both party ní opportunity láti right ní lábẹ́ òfin wípé wọ́n náà tán bó ti ẹ̀ sùọ́ kí kámẹ́rà mú ọ pé wọ́n ló pa àyàn wọ́n sì ṣe trial fún ọ
wọ́n sì wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n làwọn àdìsó pààyàn kí tráyà tó bẹ̀rẹ̀ nìyẹn o kán tó lè establish ẹ̀ wọ́n àkọ́kọ́ bí pé yóò jẹ̀bi ẹ̀sùn àbò jẹ̀bi tó bá ti lóun jẹ̀bi wọ́n ní gbàgbẹ́jọ́rò fún ṣùgbọ́n tó bá ti lóun ò jẹ̀bi wọ́n fún ní chance bí ó yá wá ro tẹnu rẹ̀ so lọ́ọ̀yà kan náà ó mọ̀ wá kọ́nà yóò mọ̀ wá wo point tí ó fi lè ṣiṣẹ́ rẹ̀ láti gbàrúra mọ́ yẹn jáde ẹni sọ yẹ ká rí irú lọ́ọ̀yà tí ó ṣe iṣẹ́ tí wọ́n náà ń ṣe iṣẹ́ wọn náà ń ṣe kò yẹ ká ní ríru rẹ̀ lóòótọ́ ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n náà ń ṣe tẹ́rì bá jáde irú ó ti fọwọ́ ara rẹ̀ bẹ̀rì jẹ́ nìsín ó náà sì ti sọ ó ní káti ẹ̀ sọ pé n tó sọ òótọ́ ni wípé òun kọ́ ló ń pa ṣùgbọ́n nígbà tó ti rí tó ti kú kí ló mú ọkùn ṣé wọ́n jápẹ́ rántà lọ́rọ̀ kan wọ́n láti rìsáàfù judgment pé àwọn ò ní dá ẹjọ́ inú ó di May wọ́n gbọ́ ẹjọ́ in May báyìí wọ́n sì ti admit gbogbo ẹ̀rí èèyàn kan ló bí ọmọ ilé ìná ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ ń ṣèlú rẹ̀ bó tiẹ̀ wà ń bẹ̀rù ọlọ́pàá pé ọmọ Nàìjíríà náà mọ̀ bẹ̀rù ọlọ́pàá tí nǹkan bá ṣẹlẹ̀ torí ìwọ tó lọ rìpọ́ọ̀tù náà mú ṣùgbọ́n yóò ti ẹ̀fẹ̀ rí lélẹ̀ wípé ìwọ tó lọ rìpọ́ọ̀tù ó yẹ kí ẹ̀rù ti ẹ̀ bọ́ pé ọmọ èèyàn náà ṣe báyìí káti ẹ̀ láwọn kan ló wọlé ṣùgbọ́n ilé ẹjọ́ tí agbẹjọ́rò ẹbí ọmọ tó kú yìí wọ́n ti ń fìdí ẹ̀ múlẹ̀ wípé àtòun àtàwọn tí wọ́n jọ ṣe wọ́n náà jọ mọ́ra wọn bẹ́ẹ̀ tó bá ṣe ń lọ àjẹkẹ́ gbọ́ àmọ̀bùn gbọ́ ó dá báyẹn jáde lé iléeṣẹ́ ológun níbi tá a ti mú ròyìn wá fún yín ìròyìn kan tá a mú wá fún yín lánàá tá à ń kí Nàìjíríà kú oríire tá a ní àti ẹ̀dùpẹ́ pé kíní gidi ìròyìn gidi kan jẹyọ látàrí pé nọ́mbà 6 Nàìjíríà gbé nínú orílẹ̀-èdè tí agbésùnmọ̀mí ń dà láàmú jù tí àwọn tẹ́rọ́rìsì wà iléeṣẹ́ ológun ti wá jáde báyìí o wọ́n láwọn ò dá ọ̀rọ̀ wọn nù lóòótọ́ work in progress làwọn ẹbá wọn fẹnu ara wọn sọ́lé ìbò ẹbá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jágbọ́ ọ̀paradì àmọ̀tẹ̀wájú nínú abala sànà wọlé. The number of countries recording a terrorist attack increased from 58 to 66, according to the 12th Annual Global Terrorism Index. This reverses nearly a decade of improvements, with 45 countries deteriorating and 34 improving. Nigeria is one of such countries, captured with a deteriorating ratio, having climbed to 6th place in the latest ranking, moving up from 8th position in 2023 and 2024. I'm not countering what they put out there, but as observers on the scene, I believe we should be the better person that will give the correct version of what is happening in Nigeria. Between 27th February and 6th March, a total of 92 terrorists were neutralized, while 111 suspected others were arrested. Groups also apprehended 18 perpetrators of violent theft and rescued 75 kidnapped hostages. While we're working together. You know, before now we used to work in silos. Now we have understood that no one country, no one individual can do this. We need working and partnership, relationship together, and that's what this shows, that we need to work together. Ó dá káàbọ̀ padà o ní báyìí ẹ jẹ́ wá sáré fún yín ní ìròyìn tí Pope adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o Pope ti sọ̀rọ̀ o mo ní tẹ́lẹ̀ nǹkan Pope tí ìṣetán tí ó lọ báyìí Pope ti ara Pope ti yá báyìí bó ti jẹ́ wípé wọ́n sì wà lọ hospital ṣùgbọ́n wọ́n ní Pope ń rest dáadáa bẹ́ẹ̀ náà ni wọ́n ti ṣe audio message láti hospital Pope France wọ́n ní wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn supporter wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Catholic gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn lọ́jọ́ Thursday wọ́n ni wọ́n ti ṣe kìíní ni wọ́n ti ṣe wọ́n sì nígbà kan sọ̀rọ̀ wọ́n ní kò só nínú voice wọn pé wọ́n mí gúlegúle wọ́n ní ó ti wà normal ọmọ 88 years ni wọ́n ní spirit àwọn wà lifted mo ní ó dá èmi náà ó jíṣẹ́ fún tiwa ní Nàìjíríà pé Pope ti sọ̀rọ̀ pàápàá jùlọ ìlú táwa wá iṣẹ́ mọ̀ pé gbogbo wa báyìí gbogbo àlà ń gbàdúrà fún Pope Pope mọ́ ìlọ Pope mọ́ ìlọ ó dá nínú ìròyìn míì látún ti gbọ́ àná lámúròyìn wá fún yín lórí ọ̀rọ̀ Boko Haram tí Burantai tó sọ wípé kò sí Boko Haram Nàìjíríà mọ́ ṣùgbọ́n lónìí báyìí wọ́n ní Boko Haram irọ́ ọmọjúmọ́ àná sóní ni wọ́n ní Boko Haram tó ti ṣe ọsọsẹ́ o wọ́n ní wọ́n pa àwọn àmì méjì alákọ̀ọ́kọ́ wọ́n ní wọ́n dẹ tàkúté ilẹ̀ fún wọn ni ìkan nínú àwọn ọmọ ogun àwọn ló kú síbẹ̀ ǹjẹ́ kàn wá lọ lọ́jọ́ kejì kàn rè wábi tó kù rẹ̀ wà wọ́n nìkan lára àwọn tó tún rè wá òkú wọ́n ní ló bá tẹ̀sẹ̀ bọ IED àwọn kìíní mines tán máa ń dẹ́lẹ̀ bí àwọn àdó olóró kéékèèké yẹn bí ìgbà kan bá sokùn má àdó olóró tí kan bá ti dáhùn báyìí ìyókù ọmọ dáhùn lọ ni bí ìgbà téèyàn bá ń ta báńgà wọ́n ní kejì bá tún tẹ̀sẹ̀ bọ́ wọ́n sáà ní méjì ló gbẹ̀mí mi.
patrol teams was ambushed at night. As a result, we sustained some casualties. And yesterday morning, while trying to recover the dead, we also unfortunately stepped on IED. And then we had another round of casualties, though minimum, but it's not in our best interest. So it was really unfortunate. And we added to some of the our part of our lessons learned so that we guard against this type of situation. Ẹ̀yin náà ti rí o, iléeṣẹ́ ológun sì jáde nígbà tá a múròyìn wá lánàá. Wọ́n ní àwọn tó gbé àbájáde wọ́n láwọn ò sọ pé nǹkan sọ kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn káńtà ẹ̀ nítorí àwọn try best àwọn, ṣùgbọ́n ìmí ìtún ṣẹlẹ̀ ń ṣe ju wọn báyìí. Ẹ bá ń ka àwọn eléyìí náà mára àwọn tó kù. Ara àbájáde nu tán bá sọ pé Nàìjíríà gbé ipò kẹfà, ṣé wọ́n wá parọ́ àti ìkòfàlẹ̀ Ifá ti ń ṣe. Àwọn ẹja wá dé ọ̀dọ̀ gbajúgbajà ìkan lára àwọn olóṣèlú Nàìjíríà tá a gbọ́ pé ó jọlọ́run nípè àti gbọ́ nípa àìsàn tí ń ṣe tẹ́lẹ̀ pé ó ní àìsàn jẹjẹrẹ, ṣùgbọ́n báyìí wọ́n ló ti jọlọ́run nípè. Àgbà òṣèlú dókítà Dóyin Òkúpè, ṣùgbọ́n tó òkú náà wà nínú àrò orúkọ rẹ̀, ó sá ti dolóògbé báyìí, ṣùgbọ́n tó kàn wá yà mí lẹ́nu tó ṣe mí ń kàyéfì ni wípé wọ́n ọmọ Nàìjíríà mọ̀ tún ṣépè ni wọ́n ní àtúkútúkú rẹ̀ lọ́lọ́run. Mo ní kí ló dé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jogun omi ẹ ti ẹ̀ mọ́ téèyàn tí kú bá ti ṣe tẹ́nìkan bá ti fi kú ṣàgbà ẹ mọ́ wọ́n ní gbẹ́nu mi sọ̀hún, wọ́n ní ṣé mi ò mọ gbogbo tó dálẹ̀ ni pé dìgbà tó fi ṣe kinní gan-an kàn fò bí ń fò sọ̀hún ni nígbà tó sì ti wá kú tán báyìí pé ẹ tún bú òkú rẹ̀. Wọ́n ní báwọn ṣe bú nu ajá ni ó dòkú rẹ̀, ajá ni mo ní ẹja wọn respect bẹ́ẹ̀ tí ẹ respect ẹ̀ láláyìí ẹja respect body rẹ̀ kódà gbogbo ẹ̀yin olóṣèlú ẹ̀kọ́ ara fẹ́ra ku àwọn èèyàn tó ní bí ó ṣe mọ́ rí láàrin wọn ni mo ní èmi ò ní báyìí gbèrò ìyẹn ò kí ló dé, gbogbo olóṣèlú kọ́ ló ṣẹ̀wá náà, gbogbo wọn kọ́ ló burú táwa mọ́ ro kúrò èèyàn rírọ̀ o, ẹ mọ́ sí bẹ́ẹ̀ mọ́ kó dá o òótọ́ ọ̀rọ̀ ni kó dá. Ọ̀tá rẹ ti ń lé ẹ̀mí rẹ gan bọ́ ọ bá gbọ́ pókú mọ́ fàdúrà sí pé ò ti ẹ̀rí ọmú. Wọ́n ní agbẹnusọ fún ààrẹ Goodluck Jonathan Ọmọwẹ̀sán Ìyàwósàn, wọ́n ní òun ló sọ wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé o, wípé ó sojú òun kò rò mú ní ó dá. A ti sọ fún gbogbo ọmọ Nàìjíríà ní rí jù báyìí lọ́nà abala Sanwó-Olé ní pápá àpáyá ó yára gbé wa débẹ̀ nú abala tí ọmọ kan abala àwọn olólùfẹ́ wa, abala kọ́mẹ́sẹ̀sàn àròjọ mùsùlùkùn o. Ora mo kí n káàbọ̀ sínú abala ti comment section lónìí. Yàwá Grace olùṣòótọ́ wọn ní Àpábíò àti àwọn tó kù fọwọ́ lágbá Natasha lójú ní oṣù gbọ́n wọn máa kan àbùkù olóròǹbò. Ìyá mi ni mo sọ bẹ́ẹ̀ nítorí gbogbo orí kọ́ ló ṣe é fìyà jẹ o. Wọ́n á mọ̀ pé ẹni tí wọ́n ń bá jà kì í ṣe ènìyàn lásán rárá. Wọ́n tẹ lọ́ọ̀fù sí abó lẹ́sẹ̀ mọ̀ pé kì í ṣe èèyàn rárá lásán. Yọ̀ọ̀dà fún yín o, wọ́n ní lọ́ọ̀fù yẹn fún èmi Ọ̀gbẹ́ni Bobby àtàyà náà ni àtìmọ́rẹ́ Adéyẹmọ. Wọ́n ní iyán èèwú ni wọ́n ń pè ní iyán ọjọ́ kejì nílẹ̀ Yorùbá, kì í ṣe Èkìtì nìkan o. Ṣé èèwú ni àbí èèwú ẹ̀ bá ń fa mi sí yọ̀ọ̀dà fún yín. Àti ìyá mi Fatima Abubakar wọ́n ní ẹ káàárọ̀ sà, ibà ganu sí èmi náà mò ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ibà Natasha yọ̀ọ̀dà fún yín, wọ́n bú sẹ́rìn. Ṣé ọ̀rọ̀ gidi wà nù? Nàìjíríà gbé ipò kẹfà fún àwọn oníṣẹ́ ibi agbésùmọ̀mí. Iṣẹ́ ìpè, iṣẹ́ àdánù, iṣẹ́ pákáleke panilẹ́kúnjayé ó mà ṣe o. Nigeria has rotten. Let's go back to our origin. Yoruba nation is our happiness and concern. No going back, inshallah. Lágbára Ọlọ́run. Ìyá mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní this case is going to lead to Akpabio's downfall. Pé yóò gbé Akpabio ṣubú. Àwọn kọ́mítì bá ọ̀rọ̀ jẹ́ láì fún Natasha ní ààyè exactly láti investigate petition rẹ̀. Wọ́n wá tẹ̀wájú wọ́n ní ọlọ́kọ kan ò ní fẹ́ mẹ́ta, bẹ́ẹ̀ ni ọlọ́kọ mẹ́rin kò ní fẹ́ kan. Àyànmọ́ ọ̀rọ̀ yín yé mi. Òun làwọn èèyàn fi ń bu èébú ara, òun náà fi ń bu báyìí. Ṣé èébú ara ní kéèyàn mọ́ gbọ́n nígbà tí ì ṣe kọ̀ríkúlọ̀mù àbí kí náà ń pè vitae, nígbà tí ì ṣe kọ̀ríkúlọ̀mù olọ́kọ ni kò sínú constitution pé bó bá lọ́kọ àbí bó lọ́kọ mẹ́ta àbí bó lọ́kọ mẹ́rin pé ò lè ṣe senator.
ìyá mi Sọlá Òdùmọ́sù wọn ní ó pòórá bíi so Nàìjíríà sátáláìtì rámáyé bẹ́ẹ̀ ni ó sáwọ́ jáwọnú ayé lọ sátáláìtì wọn. Botswana ńlẹ̀ẹ́lẹ́ ń bẹ̀ yẹn ẹ wo nǹkan tán gbèsè. Ọ̀gá ó máa ṣe lára Nàìjíríà o àwọn olórí ò sì rí nǹkan kan ṣe nǹkan obìnrin náà ń lé kiri. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Mabel Akínbọ̀bọ̀lá wọn ní ọ̀rọ̀ tí ó ń lọ ní sẹ́nẹ̀tì lágbára o báyìí o ẹni tá a bá fi orí ẹ̀fọ́ àgbọn kò ní í jẹ nínú ẹ̀ kí ọ̀rọ̀ wọn má lọ dí nǹkan tí ó máa kó Nàìjíríà sí wàhálà o àti ọ̀tún àtòsì ló máa padà regret action wọn. At Tayo Ajayi Bamini Ogbeni Bobby Akpabio decided to be the judge and executioner in his own case. Good luck with that, especially since he's picked a fight with someone who won't back down. He's messed with the wrong person this time. Abẹ́rẹ́ èmi gan rí spirit Natasha. Spirit ẹ̀ dàbí ẹni tí ó fẹ́ gbẹ̀san bí ẹni pé wọ́n ti ń ṣe fún tipẹ́. Ọkọ̀ sì ń bi wá wọ́n ní ṣé Natasha sanwó fún wa ni. Mo ní kò dìgbà téèyàn bá mọ̀ yẹn wọn ò mọ̀ rí. Ká tó gbèjà obìnrin èèyàn ọkùnrin wọn show strength fóbìnrin bí wà àtìyàwó rẹ̀ gan bá jọ ń ṣeré pánú ilé tẹ́ ń jà tẹ́ ń ju pílò lura yín yóò dé point kan wà á mọ̀ọ́mọ̀ fílẹ̀ kí pílò bá ọ kó lè jẹ́ kó ní ìmọ̀ kó fi pò ń lò win kì í ṣe pé bó yóò lè ju pílò lù ó lè defend ara rẹ̀ ṣùgbọ́n wà á mọ̀ọ́mọ̀ jẹ́ kó win ni ẹ. Ẹ mọ́ tún pè mí ní ibà pílò ẹ tún lè pè mí ní ibà pílò bá ń gbé mọ́mọ́ ṣeré pílò. Bẹ́ẹ̀ náà ni àti Jabez wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà mo kí yín kú iṣẹ́ ọpọlọ wọn tẹ lọ́ọ̀fù sí àwọn eléyìí lágbára o. The accused presided over his own case and suspended the accuser. Bẹ́ẹ̀ rí àwọn èèyàn orí kìíní yìí ìjà pé ọkùnrin ṣẹ́rí mentality Africa kò lè jẹ́ ká Africa dá. Ó yà mí lẹ́nu àwọn tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí kò lè jẹ́ kí Africa dá. Bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ọkùnrin sóbìnrin wọn ìfẹ́ kóbìnrin sọ̀rọ̀ wọ́n ní eléyìí alágbára o wọ́n wá ní this our zoo country anything can happen Yorùbá nation jọ̀wọ́ tètè dé o àti ń retí rẹ o wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ mọ́ múra lẹ́ o ẹ ti gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Banji Akintoye ìlànà gbogbo ń táwa náà bá lè ṣe fún ìrànlọ́wọ́ ẹ jẹ́ àfisọ́ sí o. Bàbá mi Táyọ̀ Àjàyí wọ́n tẹ̀ wájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby àwọn senators wa ti sọ chamber yẹn di rádaràda pẹ̀lú gbogbo wàhálà tó wà ní orílẹ̀-èdè yìí. Senator Ìrètí Nigeria will soon happen to you. It's a promise. Bẹ́ẹ̀ ni ìgbà tí Wike ń fojú ẹ̀ gbolẹ̀ a rò pé Wike ló ní lọ́wọ́. Tí ìbá ṣe ọ̀rọ̀ Fubara àti Wike ń gbìyànjú o lórí ọ̀rọ̀ project ẹ̀ tó ń ṣe o ó ń gbìyànjú o ṣùgbọ́n ọ̀rọ̀ Fubara tí òmòjú kò ń bẹ̀ yẹn làwọn èèyàn ń pariwo lé lórí sí. Senator Ìrètí yẹn ajẹnilẹ́sẹ̀ ni ó disappoint àwọn èèyàn gan. Bó wá tiẹ̀ wà ń bínú sí Natasha pé bóyá kò mú ọ bí ìyá ìwọ sì fẹ́ mú bí ọmọ so wá yẹ kó o dúró de irú opportunity yìí láti fi jẹ́ lẹ́sẹ̀ ìjà obìnrin nísìnyí jà. Ẹ ti ẹ̀jẹ̀ ò present kìíní àwa náà sì wà nú àwọn tó ń pariwo lé lórí pé tó bá lọ di ìgbà tó yẹ kó kó ẹ̀rí jáde tí ò bá rí ẹ̀rí gidi kó jáde àwa gan ó bá wí àbí mọ́sàmọ́ sanbi táwọn kan ní sáà ti gbowó lọ́wọ́ ẹ̀ ni ayé burú èèyàn le. ẹ jẹ́ àtẹ̀wájú o bẹ́ẹ̀ náà ni Abímbọ́lá Ilésanmí mẹ́mbà wa ni wọ́n ní ìbá ìfẹsowápọ̀ ẹ kú iṣẹ́ o tí Abdulrahman bá ti ẹ̀dá Hafsat pa níbo ló tà sí àti wípé níbo ló torí àwọn bàtà obìnrin 12 tí wọ́n rí nínú ilé rẹ̀ Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa o orílẹ̀-èdè Yorùbá Adébáwá láyọ̀ àmì àṣẹ o kò sì ní pẹ́ kò ní jìnnà ẹjẹ́ àtẹ̀wájú bẹ́ẹ̀ náà ni Monísọ́lá Ramọ́ ìyá mi ni olófo níyìn bàbá Bọ́dé George bàbá Bọ́dé George lẹ́ ń tà sí wọ́n ní ìwòyí láàárọ̀ tarúgbó ń sunkún oge kí ni ipa yín ní Ondo nígbà tí ẹ ṣe gómìnà l'Ondo State ẹ wà lára àwọn tó fìyà jẹ ọmọ Yorùbá nation no going back I love ìran mi wọ́n bú sẹ́rìn wọ́n bú sí wọ́n wá mú jó sí wọ́n fi bàbá Bọ́dé George pàwọ̀ ẹ̀dẹ́. náà ní ìyá mi rí Scott Adigun wọn ní ẹsẹ̀ àdúpẹ́ o bàbá wa Ọlọ́run á bá wa lọ́rẹ̀ mi yín sàmí o bàbá wa Banji Akintoye nàmbá wí Ọlọ́run lọ́rẹ̀ mi gbogbo wa náà àtẹ̀yìn náà ìyá wa. wọ́n ní Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o àmì àwọn ọmọ yín fẹ́ràn yín gidi gan ni o àfẹ́ràn wọn o wọ́n tẹ lọ́ọ̀fù sí bàbá ló ní lọ́ọ̀fù eléyìí ẹ mọ̀jà pín o. ẹjẹ́ àtẹ̀wájú bẹ́ẹ̀ náà ni Àfikáyọ̀ Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà kò yé wa mọ́ o ẹ máa wò wọ́n máa ní kí Natasha lọ rọ́kú nílé kí ẹjọ́ náà lè
kùnà naija nàwa o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n gbàgbé gúgúrú wọ́n gbèsè gbẹ́. At Isaac Agbetu, wọ́n ní Ogbeni Bobby àmọ̀ pé àdúrà ń gbà. All we need in Yoruba nation is action. Let us support our coming march. Newton law of motion say action and reaction are equal and opposite. Àgbáyà dalẹ̀ orúkọ Jésù àmì wọ́n tẹ love rẹpẹtẹ sí àmì o ṣe ti gbọ́ bàbá wa wọ́n ládùúrà nìkan kọ́ o wọ́n ní ká fi iṣẹ́ kún. Bíbélì náà sọ bẹ́ẹ̀, Bíbélì wa sọ bẹ́ẹ̀. Wọ́n ní àfiṣẹ́ kún o ẹjẹ́ àfiṣẹ́ kún o ẹjẹ́ àtẹ̀wájú bẹ́ẹ̀ náà ni at Rachel ìyá wa wọ́n ní oríire ńlá ni nítòótọ́ Ọ̀gbẹ́ni Bobby serious rárá nígbà tí Nàìjíríà gbé kò kẹfà nínú àwọn ìlú tí agbésùmọ̀mí ti ń ṣe yán bí ọkà. Bàbá wa Àyùbá Sàráfà ó dùn ní Àyùbá wọ́n ní ìyàn ewu bá ń fa mi lé ẹgbà tí mi ò mọ̀ bóyá kí n kúkú pè ní èwù yán kí n gbé fúnra wọn. At Fiso Oyeniyi wọ́n ní Bobicious Bobby bá mi òun jẹ́ pẹ̀lú àyà mo kíyìn o Senate Naija kì í ṣe ilé ìgbìmọ̀ asòfin ilé ìgbìmọ̀ ẹlẹ́lẹ́yà ni Olúwa yóò jà fún Natasha mi o mo kí gbogbo ẹbí agboolé aláyọ̀ yìí wọ́n kí gbogbo ilé o. From Mrs. Oye Illinois USA wọ́n tẹ love rẹpẹtẹ sí a o. At Maggie Field wọ́n ní fóònù ni mo tẹ̀ mọ́ mi ní ti àwọn òṣèlú wọ́n bàjẹ́ bí ọwọ́ òsì mo kọrin fún wọn ṣùgbọ́n mò ń bọ̀ ní orin. Wọ́n ní ìlú kan ní sátáláìtì wọ́n ní girlfriend làwọn ń wá o bóyá woman friend ní kí á pè abẹ́rí ṣé obìnrin ò sí ní ìta ni obìnrin tí wọ́n máa fi ṣe ẹ̀sìn ni wọ́n ń wá. Wọ́n ní ayaláya shameless people yóò dà fún mọ̀mọ́ mi Maggie Field Atlanta èmi náà wá kọrin torí wọ́n ní wọ́n bàjẹ́ bí ọwọ́ òsì mo ní sí pàǹpàlà ìyàwó tọwọ́ òsì bọ́ bẹ́ẹ̀ sí pàǹpàlà orin àpàlà kọ́hún tá ń kọ́ ṣe mọ̀. bẹ́ẹ̀ náà ni ìyàwó Janet Adégbẹ̀dẹ̀ wọ́n ní àwọn àpàní àwọn ènìyàn yìí o wọ́n kàn ń kó owó bíi ẹni kó yẹ ẹ̀pẹ̀ àfi ká máa lọ sí nation tiwa Yorùbá nation is the answer ẹ kú fọmọnìyàn ṣe o wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn kó gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́. Àtọ̀sẹ́lẹ̀ Michael wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mò ń jẹ́ ìmọ̀ mi bàá mi politician kì í sún o ìlú Nàìjíríà kò ní òótọ́ o kí Ọlọ́run bá wa ṣe o kí Yorùbá nation wá sí ìmúṣẹ kí á lè mú òtítọ́ ṣe wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí a yóò wà ẹjẹ́ àtẹnumọ́ náà rally ń bọ̀. At More Adéyẹmọ ní Ọ̀gbẹ́ni Bobby orin tí ẹ fi wọlé yẹn kì í ṣe orin ẹnikẹ́ni bẹ́ẹ̀ ni orin folk song ni nígbà tí a wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ a máa ń fi pa lọ ni folk song yẹn náà ti sọ bẹ́ẹ̀ nínú rẹ̀ ní gbogbo àwọn ènìyàn tí ń kọrin jáde o ẹ kó ètò wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn gbé gúgúrú ẹyọ kan lé ṣé yóò tó wa. Mọ́mí Àtinúkẹ́ Odùkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun o lórí ọ̀rọ̀ Natasha tí ó bá jẹ́ lótìtọ́ àti lódodo ní Àpábíò òun fìtínà ẹ̀ nítorí kò gbà fún mọ́ fún Àpábíò àti àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ nítorí Ọ̀ṣúntáyọ̀ méjì wọ́n á sí ẹ̀sìn ìwọ níjẹ́ Ọ̀ṣúntáyọ̀ méjì ò mọ́ mi wọ́n á sí ẹlẹ́yà ẹ bá mi kí àyà o àyà ń gbọ́ o àyà tiẹ̀ ti ń du lọ́ọ̀fù ìmọ̀ mi lọ́wọ́. At Amazing Grace wọ́n ní Nigeria we hail you fear you àwàdà kẹ́ríkẹ́rí ní àwọn ilé ìgbìmọ̀ asòfin yìí o ọ̀pọ̀lọpọ̀ wọn ní aláìnítìjú àgbà tí kò lè tó lé o ẹ kú iṣẹ́ ìlú lùwà máa bá yín ṣe o àmì o ẹ ṣeun o àwọn orin entertainment wa ayé àtijọ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí a ó ń fún yín nostalgia. Ìyá mi Victoria Bàdéjọ wọ́n ní akó àsìkò yìí Mr. Bobby o mọ́ mi yọ̀dà fún yín Nigeria House of Senate is house of shame Senator Natasha has been cheated 6 months suspension is too much wọ́n ní 8 months ní nígboro ayé ìtumọ̀ 86 months yẹn wọ́n lọ́dọ̀ tiwa ló ti wọ́n ní ọ̀dọ̀ tiwa ló ti jẹ́ 6 months lọ́dọ̀ tiwọn legislative months wọ́n ní bí 8 sí 9 months ni wọ́n ní it's too much our constituent has been deprived of their rights. Yorùbá nation no going back. Wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n fi rose flowers láàrin mọ́sẹ̀ wọ́n fi sí. bẹ́ẹ̀ ni táwọn èèyàn náà ń sọ nìyẹn wípé kì í sóò náà silent àwọn ará constituency ẹ̀ náà silent mo ti ẹ̀ gbọ́ wọ́n ní ọmọ Ukraine ni mọ̀mọ́ rẹ̀ mo ní àbájọ ó ń rọ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n lágídí ń bẹ̀rùn. ìyá mi Hannah Adébóyè ló kàn ó wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington
ọ̀gá náà ń pè ní masa lọ́jọ́kọ́jọ́ mo ń gbìyànjú pẹ̀lú Yorùbá mi ní yóò dáa fún yín mọ́ mi yóò dáa fún yín wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ o wọ́n wá gbé gúgúrú yìí can't love you less too mọ́ mi. as yàwá tó ìnárì wọ́n ní iyán gidi Remi dòdò iyán gidi ntẹ́yìn ń pè nìyẹn iyán gidi àwọn kan ní èwú iyán ni o tàbí iyán Remi dòdò iyán kàsìn ó dá èdè ọlọ́run gbogbo èdè lọ́lọ́run gbọ́. ìyáwá Grace olùṣòótọ́ wọn ní kò yé wọn ni pé ohun tí yóò kẹ́yìn ayé yìí nìkan ṣoṣo ní orílẹ̀-èdè olómìnira tí Yorùbá nìkan ṣoṣo ló kù wá kù báyìí kí ló dé tí Yorùbá ń kà lẹ́yìn. at Jesus is Lord bẹ́ńbà wa ni wọ́n níbi rọ́bà lọ lógún ọdún òótọ́ máa bá ẹ mọ̀jẹ̀ ẹ̀rọ lọ́gọ́ lógún ọdún mọ́ ó ti pẹ́ jù ẹ mọ̀jẹ̀ àwòrán kó máa lọ lógún ọdún mọ́ nígbà tí Nàìjíríà ń ṣe léyìí fún sẹ́nítọ̀ ta ni mí ta ni mẹ̀kúnnù lẹ́fẹ́ kọ òkè ẹ̀yin Yorùbá ẹ yá ara yín ní bírèdì àdúrà fún Yorùbá nation forever quickly ikú tó ń pa ojúgbà ẹni òwe ló ń pa fún ni àwọn èèyàn mọ̀ rí bẹ́ẹ̀ wọ́n tún àwọn ọmọ Nàìjíríà náà tún ń ṣe sánà ní Natasha tó fi lè ṣe báyìí fún Natasha. ìyá mi mo sún mọ́lá olíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mo máa ń retí tèmi nìkan náà ọ̀rọ̀ yìí ni wọ́n ní capital letter gan-an tún kọ́ yóò dà fún yín mọ̀ mi mọ́jọ owó mi o wọ́n ní tí obìnrin bá sọ ohun tí ojú rẹ̀ rí lọ́dọ̀ àwọn alágbèrè bá wa ké tóbìnrin bá kọ̀ láti gbà fún wọn gbogbo ọ̀nà ni wọ́n máa fi gbógun tì ṣùgbọ́n àwa kò fẹ́ irú yẹn nílẹ̀ Yorùbá tiwa o. Yorùbá nation jọ̀ọ́ gbọ́rọ̀ Olúwa tètè dé o lọ. bẹ́ẹ̀ náà ni mọ́ mi dáadáa Tabọ́láńlé Ògúndọ́lá wọ́n ní iyán àná tàbí iyán ìkàsìn dòdòdò ìkàsìn àmì tí mọ́ mi ẹ̀kan yẹn fi lé yẹn so correct ìkàsìn lápè lẹ́ẹ̀kan dà ó sàsìn ó sì nǹkan kan. Ọ̀gbẹ́ni Bobby sí o fẹ́ jẹ ni ó dùn yíye Èkìtì náà fi kọ́ ó dùn yíye it's so sweet love from Mama Dollar wọ́n tẹ love rẹpẹtẹ sí I love you too mọ́mí. mọ́ mi Abọ́láńlé náà tún tẹ̀ wájú wọn ní Nàìjíríà ń gòkè àgbà nìyẹn ẹ kú oríire o bó kó Nàìjíríà mọ́ gírísù ẹ bòògì àgbà ní mogun yìí ẹ mọ́ jẹ́ ń jábọ̀ ẹ tún gbé kí n gbọ́. ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní ìlú tí ò lófin ní Nàìjíríà ilẹ̀ títà ní sáà pàápàá ní ọ̀dọ̀ àwa Yorùbá wọ́n ta ilẹ̀ ju tá ń dálẹ̀ lọ fún àwọn àjèjì. bàbá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní brọ́dà mi Bobby àánú Olúwa yóò máa wà pẹ̀lú yín àti àyà mi o. What I meant on my comment yesterday was that Baba Ọbásanjọ́ has no noticeable impact on Yorùbá race yóò dà fún yín mo ní kàn bá ń tún kọ wọ́n sì tún kọ. Suspending Natasha from the Senate was a show of shame. An investigative panel was supposed to have been set up. The world is watching. wọ́n tẹ lọ́ọ̀rù rẹpẹtẹ wọ́n gbé popcorn sílẹ̀gbẹ̀ Yorùbá nation no going back àwọn ò mọ̀ pé the world is watching tó bá bẹ̀rẹ̀ sí gbá wọn ní denial tán deny wọn visa ní ìsìn. ara wọn á balẹ̀ at Ìdòwú Ọ̀ṣúndé wọ́n ní Natasha should report to First Lady Remi Tinubu to look to the matter. Remi will support her. èmi náà rò bẹ́ẹ̀ o ṣùgbọ́n translation táwọn èèyàn fún ọ̀rọ̀ mọ́mí Remi wọ́n ní wọn sọ́pọ́ọ̀tì wọn ṣùgbọ́n tán sọ last yẹn èmi rí kan dó láàrin méjì ni wọ́n sọ́pọ́ọ̀tì senate díẹ̀ wọ́n sọ́pọ́ọ̀tì òun náà díẹ̀ torí wọ́n ní ńgbà táwọn tá ń tó gbóná ojú ẹkùn mo rántí gbogbo wọ́n ti ẹ̀ ń pín fọ́nrán kan kiri wọn ò mọ̀ bóyá ìyá wa Remi Tinubu ló wà nínú ẹ̀ tán náà ń jà ńgbà táwọn náà wà ní senate tán náà bá ó ti ẹ̀ sí kan ṣẹlẹ̀ láàrin àwọn àti Dino Melaye tí Dino ní òun ó ṣe kinní kan fún ọmọ ní ìyàwó ń yàwó ẹ sì mọ̀ pé Dino wọ́n fi hàn pa ẹ̀ẹ́dẹ́ ń tiẹ̀ wọ́n ní ìyàwó ààrẹ ẹ̀sìn náà wọ́n gbomi ewúro sí èèyàn lójú rí nínú senate wọ́n láwọn èèyàn sì gbèsè hàn lẹ́yìn mọ́ ní mọ̀ ṣe bó ṣe ń sọ mi kú ní mọ̀ ń sọ mi yẹ. ìyá mi Riscott Adigun sáwẹ́ lọ́wọ́ ṣé kò rẹ́ra kò tiẹ̀ ní rẹ̀yìn láti Ọlọ́run Èdùmàrè torí kàkà kó rẹ̀ yẹn múrẹ̀ rodò kẹfẹ́ wí ọ̀fẹ́ gbéra wọ́n ní ó tó ẹjọ́ ìpọ̀ dúró de ìgbà tí ó máa rojọ́ níwájú Ọlọ́run àti owó tí ẹ fẹ́ gbé fún Ìgbòho kíní náà ń bá wí burúntaṣì ní Kútọ́nù pé kó ta gbogbo ọmọ Yorùbá fún yín allegedly yọ̀dà fún yín bẹ́ẹ̀ sí allegedly sí má wọrí ìwọ náà sì máa kọ̀wé
lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ó dàárọ̀ bọ́dà mi ire o salam wọ́n tẹ love rẹpẹtẹ sí ya. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n bá kọ ìwé ìsọnù wọn ẹ̀mí Ìgbòho ò bọ̀ sí kò bọ̀ sí wọn lọ́wọ́ àwọn ọ̀tá. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Balikis torí ẹni tó kọ tiẹ̀ mò ń bọ̀ ìyá wa Balikis o torí ọ̀gbẹ́ni tó kọ tiẹ̀ ẹni tó kọ́ ń pa rẹ̀ ti kú. A dúpẹ́ lórí ayé bàbá Sunday Igboho olú ẹgbẹ́ ọpẹ́ wa olú ẹgbẹ́ ọpẹ́. Ìyá Balikis ẹ má bínú mo ní ń já ọ̀rọ̀ yẹn délẹ̀ ni wọ́n bú sẹ́rìn wọ́n ní adẹ́rìnpòṣónú ní ìwọ ọmọkùnrin lọ sọ́ra rẹ Ọlọ́run mọ̀ ni Ọlọ́run ló ń fẹ́ rí yẹn sí yín lẹ́nu kí ni mò ń sọ tí ń pa yín lẹ́rìn náà. Àtìyá mi Ànímọ́tù Ṣàdé Ọ̀nànúgà mo like orúkọ wọn yìí wọ́n ní the senator are all the same. What do you expect teacher for it? Supervisor and all big boss does it and gets away with it. That is Nigeria with a big shame. They will never change. Ṣé pé àwọn tí ò tó wọn gan-an wọ́n ń dà àwọn obìnrin láàmú wọ́n sì mú jẹ à ń bèlè tà sí àwọn ọ̀gá wọn. At Isaac Strong Tower ogun díẹ̀ o ẹjẹ ń ka 5 line bẹ́ẹ̀ wọ́n ní I doubt if Natasha has any tangible evidences. She is likely to have offended many of the members and no court judgment will favor her. Let me quote this. There is a stage in life where maturity irrespective of gender mo ti ka márùn mo ti ka mẹ́fà ń bẹ ẹ mọ̀ fojú kàyòkù márùn la ní ẹ mọ̀ kọ́. Bàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà yìí gan ti sú England tó colonize wa. Ṣé bí wọ́n ń ṣe democracy tí wọ́n ní parliamentary system of government ní England ń ṣe Nàìjíríà fògìrì wọ́n gba democracy America abẹ́ẹ̀rí báwo ni wọ́n ò ṣe ní máa ṣe ìṣekúṣe Nàìjíríà ìṣèjọ kán ti ẹ̀ ṣe democracy ara wọn kán fi ti England àti America lẹ̀. Ìyàwó Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyè ẹ̀kọ́ ètò ibà ìròyìn fún Yorùbá Nation káàbàtà mú ń jẹ́ yín o àwa ń gbádùn ètò yín o may God strengthen you more àkó àwẹ̀ yóò both Muslims and Christians yóò bá wa lára mú láti Ọlọ́run àtàwọn èmi sẹ́ ń sínú ni. At Emmanuel Adéoyè so ti wá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò Ọlọ́run á máa bá yín ṣe o ìyẹn gbóná wà ní ìlú kan ní ìpínlẹ̀ Kwara níbi tí wọ́n ti ń fi odó ìbúlẹ̀ àbí ìbílẹ̀ gún iyán pẹ̀lú omi gbígbóná gidi mo bá wọn lọ ṣe ìgbéyàwó nílùú yẹn ni o lọ́ọ̀fù tẹ́tẹ́ gan ó ti kó 3 lines sí confam ìlú Kwara ẹ̀rọ Kwara wọ́n lẹ́ ń jẹ iyán gbóná ìyẹn ogún ọdún àmọ́ jóni lọ́wọ́ mo gbọ́ yóò dáa fún yín ẹgbẹ́ wa débẹ̀. Ìyàwó àárín adé wọ́n ní hello my beautiful Bobby baby ó dáa baby náà lọ baby ni mo yí sí èmi ní baby yín wọ́n ní suspending Natasha is injustice. I'm ashamed of those women that supported the Senate president. The Senate president should have allowed the allegation investigated before suspending her. Biased Senate àwọn mummies ìsọnù ẹkú iṣẹ́ wọn tẹ love sí ayọ̀ dá fún ìyá mi àárín adé wọn ò ní wá yín tì orúkọ yín àárín adé mo like ẹ. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby orúkọ mi ń rò mí o mo ṣe dárúkọ èèyàn kan tán ní ìsìn ni wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n ní mo rí pé àwa tí à ń jẹ́ orúkọ Dorcas pọ̀ nínú ètò ìròyìn wa yóò ẹ pọ̀ o Dorcas Kazeem wà Dorcas ìyá wa Dorcas Nzu wà Dorcas Kazeem ń wò mọ̀ bóyá obìnrin nìyẹn torí Kazeem yẹn jọ tọkùnrin. Wọ́n ní brother mi Ọ̀gbẹ́ni Bobby dáàdì máa ń kí yín o wọ́n ní well done sa ẹ̀ bá ń kí dáàdì kí n mọ̀ gbọ́ wọ́n tẹ love sí a o. Àtọ́lábọ̀dé ọlájú wọn ní mentality ọ̀dẹ̀ mentality àwọn òpònú àwọn tí ò ná ní àwọn obìnrin kọ́lẹ̀ ń bá wéhùn. Àtọ́lábísí Adéjùmọ̀ wọ́n ní òfin yìí gbọ́dọ̀ kárí gbogbo Nàìjíríà kí wọ́n máa crush gbogbo mọ́tò tí wọ́n bá ní pẹ̀lú gbogbo àwọn ajínigbé kán crush gbogbo dúkìá wọn. Ìyàwó Esther Sosanya wọ́n ní all these people that cannot say the truth because of what they are going to eat. The man of the former Ekiti government, since this matter started, he has been backing the senator leader. All we want is Yoruba nation. No going back. At Olatunji Gbaramosi, Baba Mini Bobby, are you paid to defend Natasha? This your bias is too glaring and please stop taking sides on this issue. Ẹ ṣé. Ẹ̀yin náà mọ̀ fi bias mind ìgbọ̀rọ̀ yìí mọ̀ àbí kojú bá náà lọ ẹ ṣé o. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn láti Surulere ìyá Michael ọ̀sùnrùn àṣàlélé Ọ̀gbẹ́ni Bobby ibà gbọ́n má bí wọn ó ga o ìjọba alágídí làwà yìí kí ló kàn wọ́n pẹ̀lú
ọlọ́kọ mẹ́fà ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ ṣáà mo gbé yẹn gbági lánàá àwọn èèyàn wọ́n pàkíyèsí mi sí gan ẹ mọ́ bínú sí a. àti Bísọ́lá pé wọ́n ní Bobby tíátíá gbátù rẹ o àti àyà ẹ lọ́ọ́ kìlọ̀ fún bàbá alágbádá Èkìtì o kó mind business rẹ o àwọn sínétọ̀ wọ́n ní kó má gbàgbé wọ́n ṣe yí níbò nígbà ìbò gọ́fúnà Fáyẹmí o you called a married woman home at midnight because of your sir be careful Mr. Man wọ́n wà láwọn sẹ́nétọ̀ wọ́n láwọn olóṣèlú ìsún so wáyé kó máa pèyàwó ń yàwó láàrin òru. ó yá mo rò mú bọ̀ ẹja ọ̀sán yá mi Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington mo máa nífẹ̀ẹ́ ìwàásù yín lórí ìgbéyàwó àti ilé ọkọ yìí o ilé bàbá ọmọ mi ni mo máa kú sí ìyà ló fi ń jẹ obìnrin ẹ̀yin obìnrin ṣe é gbọ́ o. ó dára káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa sáyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ ṣe yín dáadáa ìjókòó dáadáa ẹ wá nǹkan jókòó lẹ́yìn aláwẹ̀ ṣé kò rẹra jù sáwẹ̀ ògbóyin ẹ mọ̀ sí díẹ̀ díẹ̀ ẹ mọ̀ rè mọ́ torí mo gbọ́ pé àwọn kan rè ń ta tẹ́tẹ́ nú àwẹ̀ ṣẹ́ẹ̀sì láwẹ̀ báyìí bàbá àjẹ̀wẹ́ ẹ̀ lé dúró 30 days ẹ tún rè ń pamutéètì nú àwẹ̀ pamutation kí náà wọ́n pè náà two direct 3 direct nínú àwẹ̀ ó dáa o ẹsẹ̀ ní o kẹ́ẹ̀bá aláwẹ̀ o kẹ́ẹ̀bá ní kíní ẹ̀yin kìrìsìtẹ́nì náà gbogbo ń tẹ́ẹ̀bá lè sí tẹ́ẹ̀lé mára dúró sí inú àwẹ̀ lèèyàn ti máa sí yìí sí ebi àwẹ̀ nìkan ebi àwọn nǹkan kan tó bá ti ní addiction fún ó fi àwẹ̀ ó fi gbára rẹ̀. ó dáa ẹ káàbọ̀ padà báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakọ̀ ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi tẹ̀ ẹ́ bí n bá ṣe ń gbé yín débẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ gbà wẹ̀ ni o kí n wá mọ̀ gbé yín dé ọ̀gangan ojú ìròyìn gangan torí oyè tẹ́ fi mí jẹnu. alákọ̀ọ́kọ́ ọ̀dọ̀ Natasha náà láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Natasha yìí à ń pè lówó ńlá ronú wọ́n ní ṣé Natasha ti sanwó fún mi ni mo ní bí ibo ni kí ló dé tẹ̀ ń bí mi wọ́n ní mò ń gbèsè lẹ́yìn jù mo ní ṣé àwọn olórí ní kí wọ́n mọ̀ gbèsè lẹ́yìn ẹ̀yin ò mọ̀ wípé ń tá a fẹ́ sun tó fi po para tẹ́lẹ̀ ni àwọn olórí ti ṣẹ̀wá tẹ́lẹ̀ wọ́n ní mo ní bẹ́ẹ̀ ni wọ́n ti ṣẹ̀wá wá ẹ̀ṣẹ̀ kan ṣẹ̀wá ká tún wá máa gbọ́ wípé wọ́n tún ṣẹ̀ obìnrin pé wọ́n ń fi ọwọ́ ọlá wọ́n fẹ́ máa fi gbá obìnrin lójú kì í sára ẹ̀ rárá wọ́n ní mo ní bẹ́ẹ̀ ni mo ní àti wípé fún Natasha lọ́rọ̀ sọ jò tẹ́ndà ẹ̀rí á mú atótónu àwọn èèyàn wá fún yín àwọn tó mojú ẹ̀ gangan pàápàá jùlọ àwọn jùdíṣíárì wọ́n ń bínú gan wọ́n ń jùdí báyìí bínú ni ṣebí wọ́n ní tájá bá ń jùdí yọ̀sọ̀ lówó rẹ̀ ni àwọn eléyìí ń jùdí gẹ́gẹ́ bí orúkọ àwọn jùdíṣíárì wọ́n ń bínú pé àwọn asòfin mo ní ó sì ga ẹ̀ka mẹ́ta ìjọba náà ńlá ní àwọn asòfin ìyẹn àwọn lawmakers àwọn sínétọ̀ tọ́rọ̀ kan àwọn jùdíṣíárì ìyẹn àwọn amòfin òfin táwọn yẹn bá ṣe àwọn eléyìí ló mọ̀ ìyàwó àti wá bẹ́ẹ̀lẹ̀ láàrin amòfin àti asòfin báyìí ṣùgbọ́n àwọn èèyàn ti gbàgbé ìgbà tẹ́mi náà ń tẹnu mọ́ ń bí o tí mo ní Natasha gbọ́dọ̀ ní ẹ̀rí gidi o tí ò bá lẹ́rìí gidi àwa náà á kẹnu wò ń bí o ṣé a lè gbó lọ́wọ́ ẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣeré ni á kẹnu wò ń bí bí ò bá lẹ́rìí gidi bí náà mo sì ti sọ wípé ọkùnrin tó ṣe obìnrin ó márì kò márì mo ní kí ìṣẹ̀ṣẹ̀ nínú òfin ṣùgbọ́n bíbélì àwọn kan kóòtì fún mi nínú bíbélì bó ló ṣe tó sí ìyàwó níyàwó mo ní ó lè jẹ́sẹ̀ nínú bíbélì ṣùgbọ́n bíbélì kọ́ la wá kóòtì ń bí kì í sì ṣe òfin nínú bíbélì náà ń lò Nàìjíríà constitution Nàìjíríà ni nínú constitution Nàìjíríà anybody ló lè tó sunwọ́n ò gbọ́dọ̀ ara sí anybody torí ẹ̀ lèmi ṣe ń pàkíyèsí wípé ẹ mọ́ kán mọ́ wàá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí gbogbo ọkùnrin lọ́wọ́ àwọn kan bú mi lọ́jọ́ tí mo sọ̀rọ̀ yẹn náà pé mo ń gbèsè yí àpàbí lẹ́yìn ní ìsìn wọn ni mo tún ti àbí mo ti gbowó lọ́wọ́ Natasha ni a lè tẹ́ aráyé lọ́rùn àwa náà sì wà á fìròyìn wa tẹ́ aráyé lọ́rùn bàbá ti ń sòótọ́ ṣùgbọ́n mo ń fààyè lẹ̀ láti gbọ́ràn láti gbọ́ tẹnì kejì wọ́n wá ní kí n bí gbogbo ẹ̀yin ìyá wa náà tẹ́ ń gbèsè Natasha lẹ́yìn ẹ̀yin obìnrin dáadáa wọ́n ní sẹ́yìn náà ti gbowó ni ẹ gbọ́ àyà ṣéwọ̀ náà ti gbowó lọ́wọ́ Natasha ó lè jẹ́ fún ilọ́bẹ̀tì lórí ọ̀rọ̀ Natasha àti ilé ìgbìmọ̀ asòfin àwọn àjọ NBA àjọ agbẹjọ́rò àwọn lọ́yà àwọn adájọ́ wọ́n ti dá sọ̀rọ̀ yìí o wọ́n ní suspension tí wọ́n fún Natasha wọ́n ní kò bófin mu pàápàá jùlọ lẹ́yìn tí ẹjọ́ ti wà nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ ìjókòó nílé ìgbìmọ̀ asòfin lẹ́yìn ìgbà náà ni àwọn ìgbìmọ̀ kan ṣẹ̀ wá jókòó wọ́n gbìmọ̀ lórí Natasha títí wọ́n fi lé
agbẹjọ́rò Natasha tó tún jẹ́ SAN ó ní kí ló dé tí gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin sùn tí wọ́n kọrí síbì kan náà pé kí ló dé tí wọ́n fi ń ṣe ọ̀rọ̀ Natasha ní kánjúkánjú tí wọ́n sáré suspend ẹ̀ kánjúkánjú pápápá láì jẹ́ kó present petition ẹ̀sùn tó fi kan olórí wọn ní ìyẹn Akpabio wọ́n ní Akpabio náà ló tún wá jókòó tó ń lu òlù mọ́lẹ̀ wípé those who say yes, those who say aye, and accuse accuse ló ń preside lórí ẹjọ́ accuser wọ́n ní bóun náà ṣe fẹ́ kàn rí lọ́yà ẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ o ṣùgbọ́n wọ́n quote ẹnu he said and I quote ó ní the suspension is void, it cannot even take any effect. Ó ní wọ́n kàn sọ̀rọ̀ dànù ni. Ó ní the suspension is illegal because there is a court order that restrained the Senate Committee on Ethics and Privileges from taking further action. Ẹjọ́ tí wà ní ẹjọ́. Court order sì sọ wípé kéèyàn kankan kó má dá sí mọ́. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni là ń yọ gbọ́ pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí play game politics fúnra wọn o. Àwọn senator kan tí ipò Senate President ràn wọ́n lójú tó wù wọ́n kan náà wà níbi tí Akpabio wà. Wọ́n náà ti ń wo ọ̀nà tán fi gba ọ̀nà yìí tán fi mọ̀ ní ká mọ̀ wò kán outplay ara wọn ẹnba ti smart jù náà ní ẹnba yára lógun gbé o. Ó tún wá tẹ̀síwájú ó ní he argued that if Senator Oti Uduaghan ìyẹn Natasha had not sought legal intervention the suspension might have stood. Ó ní ká ní Natasha ò tí ì gbé ẹjọ́ ìlọlé ẹjọ́ ni lórí ọ̀rọ̀ jókòó ni o kò tiẹ̀ tí ì kan ọ̀rọ̀ ó àràṣì mi o. Wọ́n ní wọ́n ṣe suspend ẹ̀ wọ́n láwọn ò bá mọ́ sọ̀rọ̀ ṣùgbọ́n tẹ́jọ́ ti wà ní ẹjọ́ tó sì jẹ́ lórí ọ̀rọ̀ jókòó iná ni tó sì ní privilege. Wọ́n ní the lawyer also expressed conviction that with a court order explicitly directing the Senate to halt disciplinary actions, the decision to suspend her was null and void. Tẹ́bá ti gbọ́ null and void kò ní pa kankan nù ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Wọ́n ní wọ́n mọ̀ kọ́ lẹ́tà sí wípé gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kankan disciplinary action kankan lórí ilé ẹjọ́. Ìjà ti wá di ìjà asòfin àtàmòfin mú ló ń bọ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ní gíwá ló kọ sáànù rẹ̀. Ó ní further revealed that legal action will be taken against those responsible for violating the court order. Àwọ̀ bóyá àwọn náà ju òfin tán ṣe lọ. Àwọn náà ṣòfin lóòótọ́ ṣùgbọ́n àwọn kọ́ náà máa apply òfin. Ibẹ̀ ni judiciary ti jù wọ́n lọ. Torúfin táwọn ń kọ́ àwọn kan ló máa apply ẹ̀. Only we're going back to court. The case is coming up in about 2 weeks and we will inform the court that despite being served, including the Senate President, they still acted in violation of order. Ẹ jẹ́ kémi kí mọ́ ṣàtúntò lórí àwọn tọ́rọ̀ dùn lẹ́nu ẹ bá ń tẹ̀sí nǹkan tíẹ̀tíẹ̀. Ẹ kọ́kọ́ dọ́dọ̀ eléyìí tí ọmọlẹ́gbìmọ̀ asòfin tí ẹnu rẹ̀ ń jò tó ń agbára ń gùn ẹ kọ́kọ́ bá ń tẹ̀yẹn sí káwá gbọ́n tí tíẹ̀tíẹ̀ sọ àtàwọn yòókù náà. Ó yẹ àròjọ́ musolókun. No. And there is no due process. In fact, due process has been murdered by a cult of misogynist senators, and it's sad. It's a sad day for our democracy. So nobody should talk about due process. Let me tell you, because we are dealing with issues of fair hearing here. You cannot. Again, it's illegal by our laws, and I'm talking about Article 13 of the African Charter of Human and People's Rights Ratification and Enforcement Act is a Nigerian law, which says that you cannot actually, every Nigerian has a right to participate either directly or indirectly in the government or governance of his country. So you cannot even you cannot contemplate suspending a senator or a House of Assembly member. We talk about the idea that Senate is bound by its rules and that whatever happens in the Senate cannot be inquired into by the courts. That's a joke. Doesn't mean that if someone picks a gun and shoots a senator right there in the Senate and then the courts or the police will keep quiet about it, they will arrest that person and they'll prosecute the person. It doesn't matter what the Senate president thinks. I think we just witnessed a situation where we have seen a deliberate attempt to repress, suppress, and oppress a Nigerian woman. And it is not really Natasha Akpoti that is the victim here. It is the Nigerian, because if a Nigerian senator can be dealt with so harshly, so mercilessly, because she attempted to express herself, just imagine what will happen to the ordinary Nigerian. Ṣé ń gbọ́ ẹ tí gbọ́ nǹkan kan ò torí ẹ̀ òwe kan sọ sí mi lọ́kàn wípé kọ́wọ́rin ọmọ ejò níjọ́ méjò ń yà ọmọ Nàìjíríà ní ìṣẹ́ wà là ń pariwo páwọn olórí yìí ò ṣe dáadáa àwa ará opportunity láti béèrè justice lọ́wọ́ wọn lára àkànnú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń fọ̀bọ̀ lọ
ọmọ Nàìjíríà tún wá kúrò lẹ́yìn ẹni tí ó lòun lẹ́rìí ẹ̀sùn tó fi kan èèyàn wọ́n wá ń gbè sí ọ̀pẹ́sọ̀ wọn lẹ́yìn kí nìyẹn ti mọ́ Nàìjíríà lára jù ó ti mọ́ wọn lára jù ẹ gbọ́ wọn níwọ̀n ọ̀rọ̀ àmọ́ sẹ́nétọ̀ kan náà tó ń janu tó ní kíní àmọ́ náà wà tó jẹ́ pé òun náà ní content creator ní Natasha gbogbo ẹ̀ láàmú àmọ́ juxtapose ẹ̀ síra wọn ni ẹja gbọ́rọ̀ lẹ́nu sẹ́nétọ̀ yìí náà. The case of disobedience to the order of the Senate is not Senator Akpabio's matter. It's the matter of the whole Senate. It's an institution. Akpabio is not the institution. This matter is not Senator Akpabio and versus one other senator. No, it is Senator Natasha Akpoti-Uduaghan and the rest of us. That is the Senate. The Senate is an institution. The order, the standing orders, the outstanding rules of the Senate is not made by Senator Akpabio, and it is not for Senator Akpabio. So it is for the institution. And so when anybody acts irregularly in breach. ṣé ní àwọn ará bí ìfẹ́ gbòó lẹ́ẹ̀kan pàlàpàlàpà o wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀sùn tó fi kàn wọ́n ní àtàmọ́ ló ń wà nítorí pé wọ́n lè kúrò lórí àga bó lọ́rọ̀ àga ṣe jọmọ́rọ̀ sí ọ̀rọ̀ wọn àrá sí èèyàn èwo ló nípọn jù mẹ́ ẹjá wa gbọ́n tí lọ́ọ̀yà tiẹ̀ tó náà fi dá lóhùn. It looks as if we have a group of tyrants in the Nigerian Senate. Just imagine that you deprive very strong words, though. No. Very strong words. What are you talking about? When you describe the senators as tyrants, that is a very strong word to use. It looks as if right. we have a group of tyrants in the Nigerian Senate, and we practice a democracy, right? Now, our laws say that a people will be represented at every material time in the Senate. Are you a court who deprive the people who have gone to participate in an election to determine that this woman should represent them, and you sit together in as a committee to not decide her right? And your committee is not impartial, your committee is not independent, and you deprive the whole people of that constituency in Kogi State of representation? What are you talking about? And you say you are a democracy, and then you are telling me about fair hearing? Let me tell you something. There are what we call hierarchy of laws in our country. The Constitution sits at the top, followed by laws made by the National Assembly, followed by laws made by the House of Assembly. Also, we have regulations by ministers and rules made by the Chief Judge or by the Senate. Rules are not meant to be laws that are so technical, that are so rigid. They are meant to assist the application of the law to attain justice. If somebody is not present, you give the person an opportunity to come. If the person makes a mistake, whether signing a petition when he ought not to sign, there is no law against it. There are provisions for regularization. wọ́n lọ fún yín pé àwọn lọ́ọ̀yà bínú tán ni wọ́n yá jáde kì í sóò nìkan o àmú lọ́ọ̀yà mi bọ́ o bó lẹ́sẹ̀ bí ìgbà tẹ́ pa àwọn gbogbo àwọn ará Kogi constituency tó ti wá bí ìgbà tẹ́ pa wọ́n lẹ́nu mọ́ ni wọ́n sì ní oṣù mẹ́fà tán fún ìtàn ní oore ìrọ̀kúlé wọ́n ní oṣù mẹ́sàn-án nínú kàlẹ́ndà àwọn lọ́ọ̀mìkà ló jẹ́ wọ́n sì sọ pé òun lẹ́gbọ́ yìí ó ní rúùlù lásán ni kì í ṣe lọ́ọ̀ rúùlù ni gbogbo nǹkan pariwo ó sáìn pẹtísàn dáadáa ìwọ kọ́ ló yẹ ó sáìn yẹn ó dá ẹ sì fún lórí ọ̀fẹ́ kó tún sáìn ẹjọ́ sì wà ẹjá gbọ́ lẹ́nu ìkànnì àwọn sẹ́nẹ́tọ̀ sí ẹ̀yìn apábí olóhùn wà á mọ̀ ń mú síra wọn ni. Personally, I am not concerned because there's nothing like that before us. That is number one. And then number two is that doesn't mean that if anybody wakes up tomorrow and accuse anybody of anything, then I will just carry the concern of that on my head, get bewildered, get dampened, get disillusioned, get destroyed, get emotionally traumatized, get daunted. No. People will come up with spurious, fastidious, perilous accusations. Well, so that one does not make me to be seriously concerned. Senator Adaramodu, you've been quoted as saying because that we will treat hold on. What is before us. Yes, understandably so. You've been quoted as saying that Senator Akpoti-Uduaghan is only creating content. Are you trivializing the issue of sexual assault? It has shown that content had been created and that the Senate trended for about 1.5 weeks. The skits had been produced and the entertainment had been rendered to the general public by our own college. Are you trivializing the case? How is this? Because ìpilẹ̀ṣẹ̀ ìyà tán bẹ́ẹ̀ fi wọ́n fi ń tẹ̀sítì ẹ̀yin obìnrin Nàìjíríà wò iná gbé plákáàdì ẹ̀ ń gbé sí àwọn aninilára yín lẹ́yìn sí ẹ̀gbọ́n tí lọ́ọ̀yà tí ẹ sọ ó ní tyrant wọ́n jọ tyrant tán bá fi lè mú eléyìí jẹ wọ́n fi ojú obìnrin Nàìjíríà hàn èèmọ̀ lùkùtùn pẹ́bẹ́ńpẹ̀bẹ́ wọ́n fojú yín hàn èèmọ̀ kẹ́ ẹ gbèsè ra yín lẹ́yìn ẹ ti ẹ̀ fún ẹ pariwo wípé ẹ fẹ́ rí ẹ̀ rí n tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn pé ẹ fún wa Natasha olóòlẹ́rìí àbí ó dáa kí ló wá dé tó jẹ́ pé láàkó yìí kó tiẹ̀ ní ìdí ká béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ síìtì ló wá fà á
òun náà ti ṣàlàyé wípé gbogbo ohun tó ń bá dáwọ́lé ní ilé ìgbìmọ̀ asòfin wọn ì jẹ́ kó yọrí sí rere nítorí pé òun ò gbèdì fún nítorí pé òun ò tẹ́ sí rẹpẹtẹ òun ò fún láyọ̀ òun béèrè ayọ̀ lọ́wọ́ òun sóun fàyọ̀ rẹ̀ pamọ́ ni ẹ wá ní ń wá excuse bóò ní méjèèjì ṣe jọra àwọn ìkan wúwo jù kan lọ eléyìí wá ní content ẹ̀rìbọ́n ṣe ń ranjú ó ní content creator ní content ni bíyàwó yín bọ̀dá ṣe ń gbọ́ mi bíyàwó yín bá délé kún ní èèyàn kan àrá sí òun bó lẹ́sẹ̀ fíìlì àbọ́mọ yín àwọn ará bíi wọ́n finá jóra wọn wò kan tó wọ́n fi jọ ọmọ ẹnìkejì o ṣùgbọ́n inú mi dùn pé kámẹ́rà ń ká wọn gbogbo ẹ̀yin constituency wọn àwọn tó ṣaṣojú yín rèé o ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà àwọn judiciary wọ́n ti ń fi agbára wọn ó dìgbà tí judiciary bá dìde kán náà rò dáadáa kán sì mú sẹ́sẹ̀ lójú páálí láì jẹ́ bẹ́ẹ̀ ṣe rí àwọn ará bíi wọ́n dá lórúkọ mọ́ sápàtà wọ́n mọ̀ pàjá lọ́bọ̀ fún wa torí wọ́n ń dúró bí wọ́n ń ṣe bí ẹni pé àwọn nìkan la àwọn ní agbára àwọn pọ̀ jù nínú arms of government àwọn kan wá ní ṣé Natasha fún wa lówó ni ẹ mọ̀ pé bí yàrá jẹ Natasha gbé táàrí ẹ̀kún rẹ̀ táàrí pẹ̀kún ọ̀rọ̀ yìí gbogbo obìnrin Nàìjíríà ni ó forí kó lọ́jọ́ kan bírò ẹ̀ bá ṣẹlẹ̀ sí obìnrin ilé yín ẹ̀yin gan lọ́kàn yẹn ti mọ̀ wípé ẹ rántí à ń sọ nǹkan fún yín ẹ̀yin ò ṣe sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà pé kí Natasha kan fún Natasha láàyè kó mẹ́rìí jáde wọ́n ṣe ń sáré kánjú pamọ́ lẹ́nu kó má bàa mẹ́rìí jáde so yẹ kí Akpabio jókòó síbi tí wọ́n ti ń dẹ́ ẹjọ́ Natasha lẹ́yìn tán fẹ̀sùn kàn tó wá ń gbé àmà ó ń suspend ẹ̀ tó fẹ̀sùn kàn ẹ̀ ti mọ̀ pé ìjò lọ́wọ́ nú ìdí justice làwà wà ó ṣe gbèsè ọkùnrin lẹ́yìn wọ́n ṣe gbèsè aninilára lẹ́yìn. They are trying to browbeat, intimidate, and hold down a Nigerian citizen. Unfortunately, it's a woman. Just imagine that. Where did the rule say that apologize first before we will forgive you? And let me tell you, it is not really as a matter of course that anybody or any senator must master the entire rules. We have it as a saying as lawyers that God forbid that you should carry the entire laws in your head. And if a senator makes a mistake, it is a mistake, and that's why it's meant to be corrected and not to be used against her. And it happens, not all of them there understand the rules of the Senate. And every time when the distinguished senator Ewitaina was there, he kept on lecturing them every now and then. Àwọn lẹ́yìn so wọ́n tó gbogbo èèyàn sọ náà ni wípé alẹ́ fún arábìnrin ní fún ní ààyè láti express ara ẹ̀ kó tiẹ̀ kó ẹ̀rí dálẹ̀ ìyá wa Remi Tinubu náà fẹnu sí ẹ̀yìn ta náà wà tí wọ́n jẹ́ agbọ́ bọ́n sì sọ̀rọ̀. And I know with what is going on in the Senate, you say, why am I not taking a position? I believe that Senate is doing what is needful, because that's what it is. It's an inside place and it's a matured chambers. We shouldn't be hearing things like that. It's a matured chamber and it should be treated with respect. It's an honor for you to be in that place alone. I was there for 12 years, even in my younger days, and I'm still trying to look young, you know. But people compliment you all the time. Only that, just put your place in yourself. Women, raise yourself high. Don't be in a position that men will be talking to you. You can always shut them down before they start. Ẹ̀ẹ́dìgbọ́n tí ìyàwó ààrẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ló ti misinterpret kìíní wọ́n ní Natasha ní bá wí nígbà tí òdùmọ̀ dárúkọ Natasha wọ́n sì ní is an honour for anyone tó bá wà ń bẹ̀ láti wà ń bẹ̀ wọ́n wá sọ nípẹ̀kun ọ̀rọ̀ wọn wípé kọkùnrin tó wá bá ọ gan ìwọ́gbọ́n ti fojú na pa ẹ̀yin táwa náà wà bí ìbáṣẹ̀yìn Natasha ẹ̀yin Natasha náà wà ó kílẹ̀ expect kí ìyá ìṣe ẹ̀yin Natasha ni ó wà wọn kàn dárúkọ ni ẹni tó yeye lóye o ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà yìí ló wá tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ló sọ ẹni tó lágbára jù láàrin judiciary ọ̀rọ̀ yóò lẹ́yìn gan yóò sì tú àṣírí inú wa sì ń dùn ó ti pẹ́ tá a ti ń pariwo lé ìgbìmọ̀ asòfin ó ti pẹ́ tá a ti ń pariwo lé wọn lórí bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe nípa ọ̀rọ̀ àràsọ̀nù àràsì àlàwáǹsì wọ́n ń jà àlàwáǹsì wọ́n ń jowó ọmọ Nàìjíríà orí ọmọ Nàìjíríà ni mú wọn ó tì wọ́n lura wọn mẹ̀kúnnù ò lè kọjú wọn bí mẹ̀kúnnù fẹ̀sùn kàn wọ́n ní ìdáhùn Ọlọ́run mọ̀ọ́mọ̀ lò kan nú wọn náà ni ẹ sì rí ibi tí ó jà sí bọ́n ọmọ Nàìjíríà ò bá fọwọ́ ara wọn kàn fi fa ìdájọ́ ìwálẹ̀. ẹ rò pé bí ìbá ṣe wípé Natasha jẹ́ sẹ́nítọ̀ ẹ rò pé wọ́n dáhùn ni ẹ rò pé yóò kilẹ̀ tó yìí
wọ́n ti ẹni mọ̀ wọ́n kàn parẹ́ ni wọ́n lè ti ẹni mọ́lé. ẹ jẹ́ mọ́ understand bọ́ Ọlọ́run ṣe ń work fún yín ẹ̀yin ọmọ Nàìjíríà bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run fẹ́ tún yín lẹ̀ fúnra yín náà lẹ́tún dèrà yín mọ́nú kínní ni. Ọlọ́run fẹ́ lò kan lára wọn. Èmi tí mo tẹnu mọ́ pé ọjọ́ tí ó bá tú ara wọn náà kọjú síra wọn táwọn ò fi rọ́nà lọ. Òun ló sì ń ṣẹlẹ̀ àwọn èèyàn wá ń gbàgbé ẹni gbàgbé ọtí wọ́n ní nǹkan kékeré ni ó ń distract yín. Nǹkan kékeré tẹ́yìn pé nǹkan kékeré tí ò ní mí ní lójú yín. Ó ní Ọlọ́run máa ń lo nǹkan òpònú láti Bíbélì fáàsì wo ló sọ náà wò fẹ́ sọ lé ìbò ni. Ó ní Ọlọ́run máa ń lo nǹkan òpònú láti fi kọ̀nfáàmù nǹkan gidi. Àwọn èèyàn lóye bọ́lọ́run ṣe ń rìn bí ó bá ti fẹ́ mú justice wá tó fẹ́ gbẹ̀san. There was no fair hearing. You never heard the other side in line with the provisions of the Constitution, Section 36. In the other breath, you disobeyed flagrantly a court order. And then you turn around to say, oh, the judiciary is not strong enough, the judiciary should improve. When we are the very ones, by this behavior, undermining judicial institutions in this country. Honestly, if I were the judge, and the appropriate applications are made before me, I will go very far to make that point strong. Now let's come back to the rules. They made so much noise about the rules. We wrote these rules. Rule 60, Rule 40, Rule 20, a few sections of... We reviewed the rules in 1999. I was the first to lay down the reviewed rules. It was what I laid that I sent to the Senate for them to use. It did not change. They just changed, increased committees, a few here and there. Now, the Senate President allocates the seat. The dispute arose from the allocation of seat. Now, once it is the Senate President that allocates a seat and the Senator complains about a right to a seat, it's a privilege because the right to be in the Senate is by election and a certificate of return. Do not forget, you and I cannot go there. So once he raises that point, it is a duty under Order 10, the famous Order 10 she was shouting about, of the presiding officer to have suspended all other matters. I consider that a very serious issue and taking her complaint and make a formal ruling. But if you watch the proceedings on that day, as the distinguished senator was shouting Order 10, Order 10, I already heard the presiding officer talking about prepare her for suspension. Review the tape. We've seen it. You were already preparing her for suspension even before you... So was it fake accompli? Oh yeah, it was completely... They decided our fate even long before the ethics committee was even... It was predetermined. And then beyond that, the question was, at the time they went to court, the issue was that there was a thinking, a suspicion that she might be suspended. That was why she went to court. If you don't stop them, they will do it. And then they did it in spite of receiving the order. Now, I said to them, they were wrong. Section 4, subsection 8 of the Constitution is clear. In the conduct of his legislative powers and duties, their conduct shall be subject to the judiciary. So you can actually, another arm of government can stop the activities of another arm of government. Look, can I just take it briefly? So the judiciary, the court can stop the activities that goes on in the chamber. I imagine that the activities within the chamber, there is some level of immunity to the procedure and the activities of lawmakers within the chamber. As long as the activities do not obstruct the due process of law. I mean, once a Senate is in session, it is carrying out legislative business. Whether it is about a seat, whether it's about a breach of privilege, whether it is about passing the law, whether it's about passing a motion, it's all brought down on legislative privilege. And so when the Constitution of Nigeria says that the National Assembly's duties shall be subject to the jurisdiction of the courts, shall, it means it. And that's why they run to court each time they are suspended. Chinda was there. Ndume was there. And I was going to reference the case of Omar Agege. It was a rested case in the court. Yes. The case of Ali Ndume. They all went to court. Do you know Melaye? ẹ ti gbọ́n gbogbo ẹ sì gbọ́dọ̀ ndé ọ̀rọ̀ oníbi tí arákùnrin tó ti ṣàlàyé wípé gbogbo àwọn tó kóra wọn jọ pọ̀ tán pera wọn ní lawmakers senator ni àbí kan pera wọn ní house of rep honourable ó ní gbogbo ẹ̀ pátápínra rẹ̀ ó ní orí tébù àwọn judiciary ó ní pátápínra rẹ̀ clause tó dé wọn torí wọ́n máa ń pè nǹkan kan ní clause nínú òfin. Ó ní ọwọ́ àwọn ní okùn clause yẹn wà àwọn lè fà anyhow àwọn lè tighten àwọn lè loose ẹ̀. Ó ní tí ẹjọ́ bá ti dé judiciary tó ti dé ilé ẹjọ́ ó ní wọn lẹ́tọ̀ọ́ láti ṣíwò mọ́ ó ní àwọn ti dé ládẹnu bí ìgbà tí àgbẹ̀ bá pààlè lé nǹkan ó láwọn ti pààlè lẹ́nu ó ní tó wá mú wọn kán rè sígbà
tọ́rẹ̀ sígbà wo tó jẹ́ pé ọ̀gbẹ̀rì ni wọ́n ní ọ̀dọ̀ àwọn judiciary ó ní àwọn lọ́jọ́kọ̀ sí di law lóòótọ́ ó lọ́pọ̀lọpọ̀ wọn náà ṣé ń tiẹ̀ sọ ó ní ṣe bí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́ọ̀yà náà agbẹjọ́rò ni ẹ́ ṣùgbọ́n bàbá yìí ní kó má fọ́ o ó ní ọ̀dọ̀ àwọn gangan làwọn mojú ẹ̀ ó ní gbórúkọ tán pè wọ́n ni ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn kàn lọ ń ṣe law gẹ́gẹ́ bí kọ́ọ̀sì kejì ni kán lè fi lóye àti kọ òfin náà ṣe lọ ń ṣe law ó ní wọ́n ṣe láti practice ẹ̀ ó ní wọ́n ń ṣe law gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ fi kọ òfin wọ́n ṣe láti fi interpret ẹ̀ ó ní ọwọ́ àwọn ní interpreting wa ó ní gbogbo nǹkan bá kọ pátápin ibi tágbára wọn pin sí ó ní ọ̀dọ̀ àwọn ló ti bẹ̀rẹ̀ mo wá rántí òwe Yorùbá tán ní ibi tí agbára ẹnìkan parí sí ibẹ̀ ni ẹlòmíì ti bẹ̀rẹ̀ judiciary oúnjẹ bí ẹni pé wọ́n ní agbára ju àwọn legislative lọ ẹ sì wo àwọn executive náà tán máa pàṣẹ ó bá yá tí immunity bá ti jó tán ọ̀dọ̀ judiciary náà gbogbo wọn máa sá lọ láti judiciary rèé ò níbòmí tó ń lọ mọ́ bọ́wọ́ bá fi lè bọ̀ ńbẹ̀ tó jẹ̀bi inú ẹ̀wọ̀n straight inú ẹ̀ wá rí pé judiciary ní agbára kánà náà lè dìde kán nàró kán kanjú abẹ́ ń kò lójó kán dúró tí òfin Nàìjíríà àwọn náà bá tún Nàìjíríà sí àwọn judiciary ṣùgbọ́n ojoojúmọ́ náà tẹnubọ̀n náà ìyàwó kékeré ẹ̀kún náà sọ lánàá wípé káwọn judiciary dìde pé kán mú iṣẹ́ ṣe pàápàá jùlọ gbọ́n tó bá ń jalè tó ń jí owó ìjọba kán máa mú wọn pé àwọn náà lè tún orúkọ Nàìjíríà tó ti bàjẹ́ sí mo ní ó dá o àmọ́ wò arákùnrin sọ rẹ̀ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ sí lẹ́nu rẹ̀. Don't forget that even in the reallocation of seats, there is a notification. I am aware that text messages are either sent or a publication done. So if you didn't get any and you suddenly come to the Senate on that day and some para-legislative staff are saying, no, man, you can't stay here. This is where you are going to sit. As a member of the Senate, you are not a slave. Remember that. Part of what qualifies you to remain in the Senate is that you were elected. So the right to speak as a senator is guaranteed. The right to protest is guaranteed. So you cannot be talking about sitting on the seat, which is the subject of action. We've seen 3 months suspension. We've seen a few months suspension, but this is 6 months. What a lot of Nigerians might not know tonight is that it's not 6 calendar months. It is 6 legislative sitting months, days that we're counting. Meaning that almost 8 months or 9 months. Oh yeah, will extend far beyond. She will be out of work. Far beyond calendar month. What do you think of that? Well, I think what she will be doing, I mean, what that means is that a state of the Federal Republic, Kogi State, will be denied the right to equality of representation in the Senate. The Senate is a special body. It's made up of 3 senators per state, regardless of the size of the state. And there's a reason for that. So each time this happens, you deny Kogi State the right to a vote. And so I think that regardless of the political parties to which she may belong, the government of Kogi State should intervene and express a reservation, because it will come to a point where one vote will matter and Natasha will not be there. And that's key. It's key. So that's why it's not just about Natasha. It's about whether or not Kogi State, as a component state of the Federation of Nigeria, is denied a senatorial vote. How damaging is this for the reputation of the Senate under Godswill Akpabio? Well, I think the most damaging is the blazing disobedience of court order. It is very untenable for a lawmaking body. But there are very senior lawyers there. You have the Senate President, who is a lawyer. You have the majority leader, who is also a very respected senior lawyer. And do you think they would have flagrantly disobeyed court orders if they probably had considered something else that you are not saying? Let us see. Well, you know, the truth is, power is an aphrodisiac. Legislation and the business of legislation it smells of power. So sometimes they may oversight the law, in the sense that they are dealing with primary interests, which are also underlined politically, whether we like it or not. And politics is about who gets what, how, and when. So if they had made up their mind to suspend this senator, nothing else for them will matter, not even a court order. So their seniority in law will probably not be counted on this occasion. But for us who are outside, who are observing, who are practicing, we will not fail to say, no. Before many of them, we were there. So we would tell Can this be corrected? Well, for me, the way to correct it is there are 2 ways. One, to hold a special session and rescind their decision, or the courts to step in and order and not suspend the senator, because it was done in flagrant disobedience. So once the court lawyers file the appropriate action, we know that a mandatory injunction can do this, and I urge these lawyers and our lawyers to take the move, make the move. ó náà lẹ ti gbọ́ wo lẹ́nu àwọn tó ń fi ojoojúmọ́ tó fi ń tú òfin wọ́n sọ wọ́n ní oṣù mẹ́fà tán náà fún yẹn wọ́n ní ẹ bá mọ̀ túmọ̀ ẹ̀ wọ́n ní yóò fẹ́ tó oṣù 8 sí 9
nínú ayé. Mo ní ṣé oṣù àwọn legislator, oṣù àwọn lawmaker tún yàtọ̀ sí oṣù àwa ọmọ ìlú ni wọ́n ló yàtọ̀ síra wọn. Mo ló ó ga ó wá ń sọ ó ní kí lọ́ọ̀yà rẹ̀ dìde kó má jẹ́ kán dẹ́rù bà pé àwọn náà máa kógojá. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjọ́ wa lọ tààràtààrà sí Rivers State. Wọ́n ní ó ń bọ̀ àwọn landẹ́ẹ̀dẹ́ lè ti wá dé tán o. Nínú speech kan tí Fubara sọ láìpẹ́ yìí, Fubara náà sọ̀rọ̀, mo sì wòye pé ọ̀rọ̀ tó sọ nígbà téèyàn tó fẹ́ dìídì bu petrol sínú iná, ó mú sànà lọ́wọ́, ó gbé petrol náà lọ́wọ́, ó fẹ́ dáná, ó ti sọ ó ní ọjọ́ ń bọ̀ òun ó sọ òun gangan lòun máa darí ìrìn àjò yẹn ní láìpẹ́ láì jìnnà, lọ́jọ́ tí àwọn ọmọ Rivers, ìpínlẹ̀ Rivers tó máa take destiny wọn into their hands. Túmọ̀ ẹ̀ náà ni wípé àwọn fọwọ́ létọ̀, àwọn lọ́wọ́ agbára àwọn. Gbogbo destiny wọn tá a sì mọ̀ náà rè ó yẹ̀ lẹ́yìn militant náà ń ṣe iṣẹ́ epo wọn ni wọ́n ti ẹ̀ròyìn wọn ni wọ́n ìfẹ́ ṣiṣẹ́ mi náà torí wọ́n máa claim páwọn náà lè po ní. Àbálọ̀ rẹ̀ náà tá ń lè po orí ilẹ̀ wọn pẹ́lẹ̀ tí ń rí ni. Kó tiẹ̀ jáwọn yẹn náà fẹ́ yapa látijọ́ wàhálà ìbá ti sùn torí wọ́n ti ń rí epo wa. Àwa náà ní ọkàn tí wọ́n ti fọ́ ọkàn tí àwa Yorùbá ní sọ̀lá lù nǹkan wa reserve lọ́lọ́run bá wa reserve ẹ̀ kán mọ́ jẹ́ tàwọn Bayelsa lọ. Ó ní àwọn mílítàǹtì ìpínlẹ̀ Rivers bẹ̀rẹ̀ sí ní fohùn ránṣẹ́ sí ìjọba àpapọ̀. Wọ́n láwọn máa sọ̀rọ̀ bí agbọ́n, wọ́n láwọn máa ba nǹkan jẹ́. Wọ́n ní tí anybody tó bá gbìyànjú láti yọ Fubara, wọ́n ní kí Nàìjíríà gbàgbé epo rọ̀bì wọn tí wọ́n ń wà nílùú àwọn o. Wọ́n ní àwọn èèbó aláwọ̀ funfun ló máa forí kó tí ó pọ̀ nítorí pé àwọn ni wọ́n wà láwọn ilé iṣẹ́ tó ń wa epo yìí jù bó rọ̀bì. Pàápàá jùlọ pẹ̀lú bí ìjọba ṣe ní kí wọ́n dáwọ́ allocation ìpínlẹ̀ náà dúró, ṣùgbọ́n àwọn ọlọ́pàá Nàìjíríà náà wọ́n ní ká dáwọ́ allocation dúró, wọ́n ní wọ́n rò. Ẹ bá mọ́rọ̀ bàbá Bọ̀dé George wá fún yín àtàwọn kan tó sọ̀rọ̀ wípé nígbà tí àwọn olórí méjì ń bára wọn jà, Wike àti Fubara, kí ló wá kan àwọn ọmọ Rivers tẹ́ẹ̀fẹ́ rìlíìsì kìíní wọn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin yẹn náà àwọn náà lè fùrù tètè àmù fọ́nrán wọn wá fún yín lónìí. Ṣùgbọ́n àwọn mílítàǹtì eléyìí ní ìsìn mọ̀ pé wọ́n sì kó bọ̀dá ní. Mo rò pé nígbà amnesty wọ́n ti gba gbogbo ọ̀bà lọ́wọ́ wọn ni. Àṣàn ní reserve náà bá tún kó jáde, wọ́n wá ní gbogbo Yorùbá, Haúsá, Ìgbò tó bá wà ń lo àwọn, wọ́n ní ẹ tètè tẹkọ̀ létí o, kékeré nú ẹrù yín ní ńlá kẹ́ ẹ tètè dì í kẹ́ ẹ gba ìlú yín lọ. Àwọn fẹ́ sọ̀rọ̀ bí agbọ́n o, àwọn fẹ́ gbé orò jáde. Mo ní ẹ mọ́ fi ọ̀rọ̀ wọn ṣeré o, ẹ mọ́ fi ọ̀rọ̀ wọn ṣeré o. Ẹ rí pé lẹ́ Yorùbá nìkan lálàáfíà wà, kọ́tì Yorùbá àti Yorùbá nation, Yorùbá lápapọ̀ àti Yorùbá nation. Torí Yorùbá nation náà fojú sí lára pé yóò mọ̀ ṣe bí tàwọn ilé àwọn ìṣí ìṣe militant kò sínú ẹ̀jẹ̀ wa àbánú ràn, torí ẹ̀ náà ṣe pè wà lẹ́gọ̀. Ṣùgbọ́n nílẹ̀ Haúsá ní ìsìn àwọn Lákúráwá wà, àwọn agbésùmọ̀mí wà, àwọn Boko Haram wà. Nílẹ̀ Ìgbò àwọn militant wà, àwọn tí wọ́n ń pera wọn ní IPOB kìíní kan tó ń pa àwọn èèyàn káàkiri, àwọn náà wà tán ń gbébọn tán. Ẹ lè rírú ẹ̀ lẹ́ Yorùbá bí ó bá tiẹ̀ wà sí àdífẹ́ǹdì ara wa ni àwa ìrè torí pé wọ́n ń wa góòdù. Àwọn militant wọ́n ti kóra wọn jáde báyìí, wọ́n ti kóra wọn jáde. Wọ́n sì fẹ́ bọ́n kọ̀ ìjọba wọn ní fẹ́ kí n tó ṣẹlẹ̀ pre-amnesty, wọn ní fẹ́ kó tún ṣẹlẹ̀ torí wọ́n da ìjọba láàmú. Gbogbo ayọ̀ tán yọ̀ ní ìsìn lórí ọ̀rọ̀ epo, kìíní kan bàbá rẹ̀ pàdé wọ́n ń rówó, wọ́n ń répo, nǹkan dàrú tán bá fi. Ó dàbí ọ̀rọ̀ ẹ̀fọn tó bà lórí nǹkan ọmọkùnrin, tó bà lórí kìíní pendulum bẹ́ẹ̀ ò bá fi sùúrù pa ẹni mọ̀ ká máa kéyìn síta ṣé ó kì í wá ṣe pendulum. Mo rántí aago ẹlẹ́pọ̀n mo sápàpà sọ́nà rí bọ́bí gan ẹ̀mí inú mi àwẹ̀ làwà o sorry pendulum náà ni pendulum kí ni pendulum wọ́n fi lọ́rọ̀ kan wọ́n ti wá wọ́ jáde báyìí, wọ́n ti láwọn ó ba nǹkan jẹ́. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà ti wá jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí fohùn ránṣẹ́ sí wọn pé ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn, wọ́n bá bí yín dá, ẹ jẹ́ kàn rí kéèyàn kankan miss tàbí kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí yìnbọn tàbí kẹ́ ẹ mọ́ dáwọn èèyàn dúró láti ṣiṣẹ́ òòjọ́ wọn pé àwọn fojú yín gbolẹ̀ lẹ́yìn bá ń rẹ́rìn. Mo ní nígbà tí militant sọ̀rọ̀ ẹ̀ rẹ́rìn,
àwọn ọlọ́pàá wá ń sọ̀rọ̀ ẹ̀ ń bú sẹ́rìn yẹn ṣé aláwàdà níyàn ni wọ́n ní wọ́n ní ọ̀gbẹ́ni bọ́bí mọ wò tí ẹ̀ wọ́n ní kí ló dé àwọn ọlọ́pàá wá mọ̀ ti ṣe kí ni wọ́n ní mọ wò tí ẹ̀ wọ́n ní ẹni tó bá wọ́n ní ẹ̀ ń bá rè tẹ̀lé ọ̀rọ̀ wọn wọ́n ẹ̀ bá lè tẹ̀lé ọ̀rọ̀ wọn mo ní tí ẹ lè fọkànbalẹ̀ ló máa ní kẹ́ ẹ rèé fojú méjèèjì sùn kọ́lọ́pàá sọ fún yín pé kò ní sí wàhálà ẹ̀ ní dáhùn ẹ̀yin ọlọ́pàá ẹ̀ ń ṣèṣe o èmi gbé dẹ́sẹ̀dá ń kátà fún yín o kò dáa o ó lẹ́sìn wá máa ka ọ̀rọ̀ mílítàǹtì sí tẹ́ ẹ̀ ní ka ọ̀rọ̀ ọlọ́pàá sí wọ́n ní kí n já mi ń bẹ̀ mú ní ó dáa o ẹ bá ń tẹ fọ́nrán sí ilé agbára ká wò bí àwọn ọmọ ilegbimo asòfin tó ń tẹ̀lé Wike kiri ní Rivers bí àwọn náà ṣe ń fún Fubara ní deadline ó yá pápá àròjọ mùsùlùkùn. And the commission cannot continue to operate or spend taxpayers' money without approval. From our records, this assembly has not approved or even been approached to approve any amount of money for this commission from 1st January 2024 to date. But this commission has gone ahead on a spending spree, spending billions of taxpayers' money on their own. The governor has been releasing money to them without an appropriation, without approval. As it stands today, the Rivers House Assembly does not know the amount of money that has been sent to this commission, or what they spent, or what they spend the money on. They are just freelancers. And as at the last time I checked the records, the chairman of this commission is a retired judge of the Rivers High Court. And we believe that he is supposed to know more about laws of Rivers State and the Constitution. Sadly enough, he's acting in a manner that calls for serious scrutiny. We must scrutinize what is going on in this commission. And while the House just sat on Monday to begin to deliberate on how to commence the amendment of the Rivers State Local Government Law and the Rivers State Independent Electoral Commission Law. ẹwọ ẹjẹ kó ń bẹjàre ara ń kan wọn bí Fubara ṣe ń náwó ṣùgbọ́n só lẹ́tọ̀ náà ó dá ẹjẹ wa bọ́ọ̀dì sọ́dọ̀ àwọn ti Fubara gangan wọ́n ní kí Wike fún ní kó náà ṣe second term ẹ̀ kó fi lọ́rùn lẹ̀ kó yé gà lọ́rùn kó di orí múra yìí ṣiṣẹ́. We thank you for this very laudable project and others you have continued. Rivers people are feeling your impact in just less than 2 years in office. Every local government has witnessed your impact, sir. And your projects are directly touching on the citizens. We thank you for continuing governance, not minding distractions all over. It's even very, very important to know that at the heat of this time, you are still going about commissioning projects. There are projects lined up for 2 weeks. We have come to serve Rivers State, and be rest assured that Rivers people will protect this democracy, will protect you, sir. To call on every reasonable Rivers son and daughter, there should be an end to every conflict. Rivers State has been always in the news for the negative, always. And we'll condemn that. We should borrow a leaf from our sister states. The governors are ruling, governing their people. There's no friction anywhere. Yes, in human relations, there may be room for friction. There may be room for quarrel. But the most important thing is to put the state first. No personal interest should override that of the collective interest of the state. And I urge everyone using this opportunity to borrow a leaf from Lagos State. They quarrel, but they still come to round table and sort out their problem, and the state moves on. Rivers State should borrow a leaf from Lagos State. Right now, the state is in more or less turmoil, but thank God, God will continue to give Your Excellency the grace, the wisdom to manage this crisis. And I'm very, very sure, absolutely sure, that you come off unscathed. You will serve at their 2 tenures as statutorily provided in our constitution. Sir, I want to, on behalf of the people of Obiako,
invite you and our leaders to join. Ilé tá a mọ̀ fi tẹ̀lé báyìí ó ní orúkọ àwọn èèyàn 17 tá a gbọ́ wípé pẹ̀lú Simon Ekpa tá a gbọ́ wípé ìjọba Nàìjíríà kéde síta páwọn wá pé àwọn gangan àti iléeṣẹ́ náà wà níbẹ̀. Ìjọba àpapọ̀ ti kéde pé adarí ẹgbẹ́ IPOB tó ń jà fún òmìnira orílẹ̀-èdè Biafra Simon Ekpa àtàwọn 16 míì tó ń ṣàtìlẹ́yìn owó fáwọn agbésùmọ̀mí Nàìjíríà. Bákan náà ni ìjọba tún gbẹ́sẹ̀ lé àkáǹtì owó Ekpa àtàwọn 16 yòókù tí ẹ ò bá gbàgbé Ekpa ti dèrò ẹ̀wọ̀n rí tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Finland lórí ẹ̀sùn ṣíṣe pọ̀ pẹ̀lú ṣíṣagbátẹrù àti ṣíṣe agbódegbà fún agbésùmọ̀mí torí wọ́n ti proscribe Biafra. Ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun Lakurawa náà wà lára àwọn ẹgbẹ́ tí ìjọba àpapọ̀ kéde pé àwọn ti fòfin dè Nàìjíríà o. Lánàá ọjọ́bọ̀ ní ìgbìmọ̀ tó ń rí sí ìfìyàjẹ arúfin Nàìjíríà ṣe kéde àwọn 17 náà èyí tí wọ́n ló wà ní ìbámu pẹ̀lú ẹ̀ka òfin 54 ìyẹn section 54 òfin tó tako agbésùmọ̀mí ní ọdún 2022. Asádùpẹ́ ní Yorùbá ní sàn yí ṣe gbé agbésùmọ̀mí abẹ́ẹ̀rí wọ́n ń wọ́gbọ́n náà gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ táwọn kan kóra wọn lọ Ìbàdàn tán ní àwọn gbébọn dání wọ́n fẹ́ rè gbàjọba wọ́n ń wọ́gbọ́n àti mo mọ̀ tí mò ń sọ ìjà ìmọ̀dùn jà báyìí self determination mọ̀ ni ó mọ̀ dùn báyìí struggle ìmọ̀ dùn báyìí. Alákọ̀ọ́kọ́ nù wọn Simon Ekpa God's time promise ìyá rẹ̀ ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta Francis Chukwuedo Madubuchi ìkẹrin John Anayo Owumere ìkarùn Chukwuka Godin Eze ìkẹfà Edwin Augustine Chukwuedo ìkẹjẹsàmọ̀ká Chinwendu Joy Owo Jinika Jane Oji obìnrin tó wà nù wọn Awo Uchechukwu Mercy Ebere Ifeoma Ali Owagu Nneke Juliana Eze Chibuke Okpoto Nwaobi Henry Chimeze Ogomu Peace Kewe Igwe Kaala Enterprises iléeṣẹ́ nù Sefisuchi Global Company iléeṣẹ́ nù àtẹgbẹ́ Lakurawa. Abala òfin 54 tọdún 2022 tó tako agbésùmọ̀mí sọ pé ìgbìmọ̀ tó ń fìyà jẹ àwọn arúfin ó ní lágbára láti kéde àti láti gbẹ́sẹ̀ lé gbogbo owó dúkìá àti ohun ìní àwọn èèyàn àti ẹgbẹ́ tó bá lọ́wọ́ nínú agbésùmọ̀mí. Èyí ló jẹ́ kí ìjọba kéde wípé òun ti gbẹ́sẹ̀ lé gbogbo owó àti dúkìá Ekpa àwọn 15 míì àti ẹgbẹ́ Lakurawa láì fọ̀tápè. Bákan náà ni ìjọba tún gbẹ́sẹ̀ lé àkáǹtì gbogbo àwọn èèyàn yìí àti ẹgbẹ́ Lakurawa. Wọ́n ní ẹ̀wẹ̀ lóṣù kẹta ọdún 2024 ní iléeṣẹ́ ológun kéde pé àwọn ń wá Ekpa àtàwọn 16 míì lórí ẹ̀sùn agbésùmọ̀mí àti ìdúnkokò láti yapa kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ní Finland kéde nínú oṣù kọkànlá ọdún 2024 pé Ekpa lọ́wọ́ nínú ìwà ipá sáwọn aráàlú ìjọba àti onírúurú ìwà ọ̀daràn míì nílẹ̀ Ìgbò ní fúnra rẹ̀ wà ní orílẹ̀-èdè Finland tó sì ń pàṣẹ pé kán máa para wọn ní Nàìjíríà. Ẹ̀sùn tó fi kàn nù wọ́n ní Ekpa àtàwọn èèyàn tí ìjọba kéde yìí ní láti sọ fún ìgbìmọ̀ tó ń rí sí ìfìyàjẹ àwọn arúfin nípa dúkìá owó tàbí àkáǹtì wọn tí ìjọba ti gbẹ́sẹ̀ lé. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí ìgbìmọ̀ náà fi léde wọ́n ṣàlàyé Ààrẹ Bọ́lá Tinubu buwọ́lù àwọn orúkọ yìí lẹ́yìn tí agbẹjọ́rò àgbà àti mínísítà ètò ìdájọ́ Lateef Fagbemi SAN tí wọ́n gbé wọn lọ síwájú ààrẹ. So ààrẹ gan ló ratify ẹ̀. Ó dáa o àwọn náà nu ẹja kó ń bẹ ẹja wá sáré fílẹ̀ yìí káde ìròyìn lónìí. Arábìnrin eléré tíátà òṣèré orí ìtàgé tó lóun wọ́kọ ó sì lóun lóyún sínú ọ̀kan nínú àwọn òṣèrébìnrin lágboolé tíátà Yorùbá ní Bímpé Akíntúndé táwọn èèyàn mọ̀ sí Wàsílà Coded. Wọ́n ní ọjọ́ àbòkí rẹ̀ sì ti pẹ́ nínú iṣẹ́ náà kì í ṣe ṣẹ̀ṣẹ̀ dé. Ọ̀pọ̀lọpọ̀ sinimá ló ti ṣe bẹ́ẹ̀ náà ló sì tún jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń gbóhùn sáfẹ́fẹ́ lórí rédíò àti ẹ̀ka ayélujára. Láìpẹ́ yìí ni Wàsílà Coded ṣàlàyé nípa ìrìn àjò ayé rẹ̀ pàápàá bó ṣe ti 30 ọdún tí kò tí ì rọ́kùnrin kó fún un lóyún. Bímpé ṣàlàyé lórí ètò òṣèré tíátà ẹgbẹ́ rẹ̀ Debbie Shokoya tí a mọ̀ sí Motherhood with Mommy K pé òun fẹ́ sẹ́ni tó wà nínú òun sì ti dàgbà tó nítorí ọkùnrin tó fóun lóyún ó ní kò gbà rárá lọ́wọ́ òun. Nígbà tó ń dáhùn ìbéèrè lórí ètò náà Wàsílà Coded sọ pé
ó ní fún odidi ọdún kan kó tún lé ó lóun lè má sí nínú ìrìn àjò ìfẹ́ kankan ó ń pòǹgbẹ ìrìn àjò ìfẹ́ ó lóun ò lórí ọkọ ó lóun òun ti lé lọ́gbọ̀n ọdún òun ò lọ́kọ ó lẹ́ni tí òun bímọ fún yìí wá sí Nàìjíríà ni adẹjọ́ sọ̀rọ̀ mo wá lọ sí Dubai lásìkò tí mò ń ṣe nǹkan oṣù mi lọ́wọ́ òkè ó ti bí ọmọ yẹn nígbà yẹn ló ń sọ kì í ṣe pé ó ṣẹ̀ lóyún yẹn kò jọ pé aṣáàyọ kìíní yẹn kúrò tí a fi ń láṣepọ̀ nítorí níṣe ló ń béèrè lọ́wọ́ mi pé ìgbà wo ni mo máa tó parí ẹ̀ báyìí ó bá ṣe bẹ́ẹ̀ mọ́ ni mo padà sí Nàìjíríà lẹ́yìn ìgbà náà bí mi ò sí rí nǹkan oṣù mi ó sá lọ nìyẹn o bí mo ṣe lóyún nù ṣùgbọ́n mi ò lè bímọ yẹn nítorí ó wù èmi náà kí n lọ́kọ kí n dẹ̀ bímọ ṣùgbọ́n bàbá ọmọ mi lòun kò fẹ́ oyún o understand sáré wá gbà ní ṣùgbọ́n mi ò lè bímọ yẹn nítorí ó wù èmi náà kí n lọ́kọ kí n dẹ̀ bímọ ṣùgbọ́n bàbá ọmọ mi lòun kò fẹ́ oyún àjọṣepọ̀ wa kò tí ì pẹ́ rárá tí mo fi lóyún yẹn a kò tí ì mọ ara wa dáadáa ìgbà kejì tí a máa ríra náà la ní àjọṣepọ̀ tó doyún ó ti bímọ náà nù gẹ́gẹ́ bó ti tẹ̀síwájú bí n pé sọ pé òun bẹ̀rẹ̀ sí í lo ọlọ́kun òjọ̀kan oògùn láti rí i pé oyún náà wálẹ̀ nígbà tí ẹni tó ní oyún náà kọ̀ láti gbà á gbogbo nǹkan ni mo ń mú pé kóyún yẹn wálẹ̀ ṣẹ́ẹ̀ máa dó sí mo mọ ọtí oríṣiríṣi mo tún bẹ̀rẹ̀ sí í dá ara mi láàmú mọ̀mọ́ balẹ̀ ọmọ jẹ́ gbogbo ibùdó eré tíátà ni mo ti bẹ̀rẹ̀ sí í lọ kí oyún náà lè ṣẹ́ ohun overwork ara rẹ̀ ṣùgbọ́n ọmọ mi sáàfẹ́ wáyé ọmọ takú ọjọ́ kan wà tí mo ṣubú lulẹ̀ nínú yàrá òtẹ́ẹ̀lì mi níbi eré ó ní Ọlọ́run ni kò pa mí Ọlọ́run ìpààyàn ìwọ ló fẹ́ para rẹ̀ ìwọ ló para rẹ̀ lọ́jọ́ náà lẹ́yìn nǹkan tó ń lò kí oyún wálẹ̀ ó ní ọmọ òrukàn ní òun ní bàbá ṣùgbọ́n òun ní àwọn èèyàn tó ṣùgbà yí òun o tí wọn kò jẹ́ kí òun ṣẹ́yún náà ó ní oyún òun wà lóṣù 2 àbọ̀ ni òun rí ẹ̀jẹ̀ lọ́jọ́ kan ìyá àgbà tí a jọ ń gbélé àti àwọn èèyàn míì sọ pé wàhálà tí mò ń ṣe ti pọ̀ jù pé kí n sinmi bí wọ́n ṣe ní kí n sinmi nìyẹn oṣù 5 ni mo tó bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Nítẹ̀síwájú ọ̀rọ̀ rẹ̀ Wàsílà Kódẹ̀ sọ pé ọkùnrin tó fóun lóyún náà kò béèrè ohun wò rárá gbogbo oṣù 9 tó ń fi lóyún. Ó ní àwọn èèyàn tún pé wọ́n bá sọ̀rọ̀ ó ní ṣùgbọ́n ó kọ̀ tí ikùn lọ́jọ́ tó ń bímọ ó ní bí mo ṣe bí tán tí mo ní kí wọ́n gbé fún mi báyìí ni ọmọ mi lajú àfi bíi pé ó gbọ́n tí mo sọ àmọ́ ọlọ́mọ gbogbo oògùn tó lò kó bọ́ di sọ́wọ́ kó wá láwọ́ rẹ̀ kó bá owó oògùn bẹ́ẹ̀ ó ní mo ṣe gbé nìyẹn tí mò ń ké mo sì bẹ̀rẹ̀ sí kì í lórí kì ìyá mi mo rí ìyá mi nínú ọmọ mi Ayọ̀míkù Àṣàbí ọjọ́ 9 tí mo bímọ ni mo ti bẹ̀rẹ̀ sí wẹ̀ fúnra mi nígbà tí n kò lẹ́ni kankan ọmọ mi ti pé ọdún 9 báyìí ọmọ tó gbọ́n ju ọjọ́ orí rẹ̀ lọ. Emotional story. Níbẹ̀ yìí ẹ jáde ààfin ọba Iléwùrà níbi tá a ti gbọ́ pé wọ́n ti gba ọ̀pá àṣẹ wọ́n tún ti gba adé ọba bẹ́ẹ̀ sì ni ìyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni ó ṣe ayẹ fún wọn o ṣùgbọ́n àwọn èèyàn wá ní lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gíga tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn Supreme Court ìgbà náà ìyá àfin kékeré ẹkùn wà ń bẹ́ ìgbà náà wọ́n ní àwọn náà dájọ́ tí wọ́n sì dá ẹjọ́ Iléwùrà nù tí wọ́n ní kò lè pe ẹjọ́ kòtẹ́milọ́rùn torí kò lẹ́sẹ̀ ńlẹ̀ kì í sọmọ ilé ọba wọ́n sáàwé àwíjàre ó wá ya gbogbo èèyàn lẹ́nu wọ́n ń ṣe gbogbo èèyàn ń káyè fíìmù ní orí bí ọba dádé bó ṣe máa ń rìnnù bẹ́ẹ̀ náà sì ni lè fi orí adé wé orí olúndù lè fi wéra wọn bọ́lá òun ṣe kọ́ ti bàbá nù wọ́n sá ti gbàdé ẹjẹ́ àwo díẹ̀ náà ẹ̀ bó ṣe lọ. Administration will not interfere with decisions of our traditional institutions as long as due process is followed. I can say that for most decisions that we took regarding traditional institutions, anybody to follow the court must waste the whole one at the time around. That is who was nominated by the because all we have done is to endorse that nomination. So now we have followed through to the formal presentation. Tó ní Mákindé ń pàṣàmọ̀ fún tí ń pòwe fún ṣé ìṣe àwọn tí ń gbẹ́jọ́ káàkiri lọ́yọ̀ọ́ lórí ti bàbá wọ̀wádé pé náà bá ti gbọ́ pa àṣẹ fún
ẹni tó bá ń ṣẹjọ́ kiri kíkàn ń jẹra rẹ̀ yá ni abẹ́ ìwà rí ti eléwùrà iná láti 2019 wọ́n gbìyànjú títí ó dé Supreme Court wọ́n tún yí ẹjọ́ wọn dànù àwa mọ́mọ́ ṣe ṣe o tí Ṣèyí Mákindé tún fi wá padà gbàṣẹ lé ọ lọ́wọ́ o kò yé wa o. Ó dá akí bàbá akí wọn kú oríire o ẹjẹ́ àkàdé ètò ńlẹ̀ àròjọ mùsùlùkùn. Ó dá ní rí jù báyìí lọ́nù ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ẹ́sẹ̀ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú ẹ̀wọ́dà àfẹ́ pàdé lọ́la láṣẹ Ọlọ́run ó wá dénú yẹn bá pín kó kalẹ̀ kó kapẹ́ yẹn aláwẹ̀ kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run ẹ̀mí ó kẹ́yìn oṣù àfẹ́ pàdé lọ́la. God bless you and I love you. Bye for now.